Ẹ káalẹ́ gbogbo ilé, mo kí gbogbo ilé o. Ẹ káalẹ́, mo kí gbogbo ilé, mo kí gbogbo wa o. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ mi ni Citizen Ewa, ẹ má bínú. Mo ń ṣe àwọn nǹkan kan náà iná, àmọ́ ọ̀rọ̀ tó ṣe pàtàkì jù lọ́nà ni mo fẹ́ mú wá sí ti wa báyìí lákọ̀ọ́kọ́. So good evening to you all. Welcome for those of you who are just joining us. I want to put this here. That is my standpoint. That is our standpoint. Whatever anybody else says, ohunkóhun tó bá wù anybody kó ṣe, ẹ sọ fún wọn pé àwa dúró gbọ̀ngbọ̀n ti àwọn bàbá wa o. Ẹ jẹ́ kí a sáré ṣe báyìí. I'm gonna, because it's a mixture. Today we are doing a broadcast, a simultaneous broadcast, both on Oduduwa TV Radio and Citizen AY. Facebook have seen it in their wisdom to block us. That's okay. So, but don't worry, we are going to continue. I want you all to share this broadcast. I want you all to have a pleasant evening today. We are doing this broadcast impromptu. And as you're coming in, please, we urge you to please share, and share. We really appreciate you joining us. Inú wa dùn bẹ́ ṣe darapọ̀ mọ́ wa. A dúpẹ́ gan lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ bẹ́ ṣe darapọ̀ mọ́ wa. Ẹ bá máa pín ètò bẹ́ bá ṣe ń wọlé. Torí in tí ó wà ńlẹ̀, àwa dúró gbọ̀ngbọ̀n tí àwọn bàbá wa o. Olóyè Sunday Igboho, a dúró tì wọ́n. A dúró ti àwọn bàbá wa. Gbọ̀ngbọ̀n kò sí ẹ má jáyà. Ẹ má tiẹ̀ wò mẹ́kẹ́ èèyàn kankan sọ fún mi pé lágbájá kinní kan. Àwọ̀ ráyè. Àwọ̀ ráyè. Àwọ̀ ò rí àyè. Ayé ò tiẹ̀ yọ ni. So we are not going anywhere. We stand fully with Oloye Sunday Igboho. We are behind Oloye Sunday Igboho and Professor Banji Akintoye. They are speaking for millions of Yoruba people. And those who have their own agenda in trying to destroy their character, we'll leave that to them. What we know is that we are speaking truth to power. You're watching Citizen Ewa, the platform where we speak truth to power. And of course, you're watching Oduduwa TV Radio. We stand on the truth. Those two platforms, they work together. As I'm talking to you now, obviously, I cannot, we have been blocked. Citizen Ewa has been blocked on both Citizen Ewa, the platform, and on Oduduwa TV Radio. But that's no problem. Don't worry about that. The thing is, we have a platform here. We have a platform of the YouTube platform that we can watch and show what we do, the things that we're doing, we'll continue with our broadcast, is what I used to say. We will continue with our broadcast. So I want to thank you all. First of all, as you're watching, please do share. As you're watching us, I'd like you to share this broadcast. It's very, very important. Very, very important. We want to support. We are showing our support for Oloye Sunday Igboho and Professor Banji Akintoye. Professor Banji, àwọn ni wọ́n tọ́nà ìmọ́lẹ̀ fún wa. Àwọn bàbá wa. Mo kí yín sà, mo kí yín ẹ kálẹ́ sà. Professor, mo kí yín ẹ pẹ́ fún wa. Ẹ pẹ́ fún wa, ẹ fi eré gidi òbí sà. Láṣẹ Èdùmàrè, ẹ dẹ̀ máa bá wa, ẹ̀yin lẹ́ máa darí wa délé ilẹ̀ ìlérí, ilẹ̀ òmìnira wa. Láṣẹ Èdùmàrè, àkíyín lẹ́ẹ̀kan sí sà, ẹ káàbọ̀. Ẹ má worry, gbogbo wa, ẹ má jáyà. Do not fear. We should not fear anybody. Those who are disgruntling, those who are trying to make or pass judgments, illegal judgments about Professor Banji Akintoye, all of them, we leave that for them to be judged. Posterity will judge them. That's all I will say. Posterity will judge them. But for us, Professor Banji Akintoye is the light, is the man that started us. He woke us all up and he showed us what was going on. And now we stand with him. Come what may. Come what may. So please, from now you'll be seeing me doing broadcast on we've seen me doing broadcast with on Oduduwa TV Radio and Citizen AY solely on YouTube for a month because Facebook has blocked Citizen AY. So don't worry about that. What we need and what we must do is to continue to speak truth to power. Let me show you one of the things we did yesterday.
on the broadcast with all of the media. So don't take it as though we're just talking. We don't come here and just talk. Awaki Soro. Before I do that, actually, let me just do something. I want us to do, those of you that are with us, I'm not going to change that. So I do apologize if I hadn't done the normal things. But I'm going to do that now. So let's see if we can bring something into the song. Maybe you might be able to hear it or not. I don't know, but we will try something here. Let's see. Can I get that done? Is it possible? I'm just trying to locate something, and when I do, you will of course see it. 1 second, please. Yeah, here we are. I think I got it. So now, so let's see if it works. Okay. I'm gonna put something. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. So I'm just gonna play that. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà Iléyá, Iléyá o. Iléyá. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà Iléyá, Iléyá o, Iléyá. Àlékún nílé àrùn tó fún, aláṣọ nílé àrùn wàkísà. Ọmọ ẹlẹ́ran wọ́n jẹ egungun, ọmọ Odùduwà Iléyá. Àwa ló la àṣà, àwa ló ní iṣẹ́, àwa ló ní ìmọ̀, àwa ló lóye. Àṣẹ̀dá ló dá wa bẹ́ẹ̀, àdẹ̀dá ló ṣe wá bẹ́ẹ̀. Ẹ àsìyá rẹ̀ sókè kó mi àfẹ́lẹ́lẹ́, ọmọ Odùduwà Iléyá. Iléyá o. Ẹrú ò lè ṣe ọba, ọba ò lè ṣe bí ẹrú. Ọmọ Odùduwà Iléyá, Iléyá o, Iléyá. Ìdí tí a gbọ́dọ̀ fi lọ lélẹ́yìí o. Iléyá o, Òmìnira máa wá dómìnira. Iléyá o, Àwọn ìjòyè wọn ti pàṣẹ fáwọn ọba. Iléyá o, Abẹ́rẹ́ orí adé bó ṣe wá ń sùn káàkiri. Iléyá o, Gbogbo orí adé wa gbogbo ló máa wá ń sùn lóyún. Iléyá o, Yorùbá jí lójú ohun ẹ̀dá kan fi mọ̀ sọ̀kan. Iléyá o, Yorùbá ẹ̀ jí lójú ohun ẹ̀dá kan fi mọ̀ sọ̀kan. Iléyá o, Gbogbo ọmọ Oòduà ẹ̀ jí lójú ohun ẹ̀dá kan fi mọ̀ sọ̀kan. Iléyá o, Iléyá. So welcome once again. Before we go much further, we are gonna do what everybody knows we do on Oduduwa TV Radio, and of course with Citizen AY. Yours truly. We are going for Yoruba Nation, and we support Biafra, Middle Belt. We support every single one of them because it is their right to go for independence, for self-determination. We are being oppressed in our land by Fulani terrorists, and I'll be showing you some pictures and things and talking about how we can help ourselves. But one thing is for sure, we support Professor Banji Akintoye in the picture and Oloye Igboho. We stand with them 100%. No shaking, no shaking. We are absolutely clear about that. Do not let anybody tell you any other thing. Those who are the detractors, posterity will judge them. Don't waste your time on them. We are going forward, and whether they like it or not, we are going to get Yoruba Nation. Lashe Dumari. Now, before we go ahead, let me just get you what I was trying to do. 1 second, please. I do have not that one. Here we go. Ẹ jẹ́ kí a kọ orin orílẹ̀-èdè wa.
welcome to a simultaneous broadcast on both Citizen AY and Oduduwa TV Radio. I appreciate you joining me. I love you as a Yoruba person, as an Igbo man, as a Middle Beltan. We must show love towards each other. The Fulanis are not showing any love to either of us. It is important we understand that. We must show ourselves love. And those of you on Citizen AY, there is a subscription button that is coming up there, but that's fine. Do subscribe and share as you come along. What we must be very clear about in all of this, do not let anybody tell you the lies. Those who came out yesterday, they've been shamed. Because we came out directly after they did this. We all, those of us that have been part of the struggle. I want to ask you a question. Those people that came out, have you seen them prior to now? Have you seen them come out on any live broadcast? Have you? Have you seen them? Are you familiar with their faces on all our platforms? Are you? Just a simple question. Are you familiar with their faces? If you are not, and I can tell you that your answer will be no. I can tell you that from my understanding, many of the faces, I am part of the people who are doing all of this. I don't know their faces. I was looking and I'm thinking, who are these people? And who are they speaking for? They're not speaking for me. They're not speaking for millions of people suffering. They're not. They came out and tried to destroy a good name of Professor Banji Akintoye and Oloye Sunday Igboho. And like I said, don't worry about them. Posterity will judge them. You and I, we must walk forward strongly towards this goal, this agenda of ours, that we, the Southerners, must stand together to defend our land in the South. The Fulanis are coming for us. I've shared a video. I shared a thing earlier on. Let me take this opportunity to bring that to your attention, and I want to reiterate that point firmly and strongly. I want to reiterate that point. Where is it? Here we go. Now, the point where we are now, forgive me, I'll be mixing a bit of Yoruba and English. So let me do it like this. What you see on the broadcast, Southerners, our common enemy are the bandits, aka Fulani terrorists. That is the message that must go out all across the South. Our common enemy are the bandits, aka Fulani terrorists. We must collectively confront them. We must pray for the Southern unity against our common enemy, the Fulani terrorists. Those are simple things we can do. Now, in the picture, I want you to see the three different areas we have in the South, the three different factions. What we have in the South now, we have three different factions. Please take this opportunity to go and subscribe to Citizen AY on YouTube, because as I speak, when we are going to do some program in English, it's going to be difficult for me to. Facebook have blocked me. I've been blocked for a whole month on Facebook. So we need the Citizen AY platform to be up and running, to grow exponentially, and to be able to support the Oduduwa TV radio platform, the Citizen platform, where I'll be speaking in Yoruba, because that will happen. So now let me click. Now that I've said that, go ahead and subscribe to us. Those of you on Citizen AY, you go and subscribe to Citizen AY as we speak now. We truly appreciate your support and the fact that that you are committed and you're staying with us, and we thank you for being able to help us to have grown thus far. We are grateful. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí orí ìkànnì, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gbogbo wa lẹ́ẹ̀kan sí. Mo kí ẹ̀yin bá wa ẹ̀yin ọmọdé wa, lọ́kùnrin lóbìnrin lágbà lọ́mọdé wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Bá ṣe sọ níbẹ̀rẹ̀, àwa dúró gbọ̀ngbọ̀n ti olóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akintoye. Wọ́n máa pẹ́pẹ́pẹ́ fún wọn, wọ́n á fi èrè gìjòbì. Ẹ wò gbogbo àwọn tó ń sọ ìsọkúsọ,
ẹ jẹ́ kó ọjọ́ iwájú gbogbo ẹ̀ máa yọ jáde. Àwa mọ̀ bí tá à ń lọ, bàbá ń darí wa síbi tí àwa ń lọ, bàbá ń darí wa sí ọ̀nà bá ṣe máa gba òmìnira. Ẹ jẹ́ ká kọjú síbẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ yẹn tí mo gbé sí àwòrán tẹ́rí sìn asọ́nsìn pé gbogbo àwa táwa ará gúúsù ọ̀tá kan ṣoṣo la ní lápapọ̀ wa o, ọ̀tá kan ṣoṣo la ní, ọ̀tá tàbí ní lápapọ̀ wa òun ni àwọn Fúlàní ló ń gbé ogun tiwa o, àwọn Fúlàní ló ń gbé ogun tiwa. Ṣé ń gbọ́ mi? Ṣé mi yé yín? Àwọn Fúlàní ló ń gbé ogun tiwa, àwa náà láti wá kọjú sí wọn lápapọ̀. Tá a bá ń bára wa jà, ẹ rí pé kò ní jẹ́ pé ó máa ṣòro. Tá a bá ń bára wa jà, lágbájá sọ kíní kan tàmádò, nǹkan tó ń wá nìyẹn. Wọ́n fẹ́ ká máa bára wa jà, àwọn òde lè fún wọn láàyè ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Torí ẹ̀ à ń sọ sìn pé àdúrà táwọn máa bà nílẹ̀ gúúsù ni pé kí a ṣe ìṣọ̀kan lára wa, ká wá kọjú ìjà lápapọ̀ sí àwọn Fúlàní. Torí àwọn ló ń gbógun tiwa, àwọn ló ń pa wá bí ẹni pẹran, àwọn ló ń bá àwọn ọmọ wa sùn, ló ń bá àwọn màmá wa sùn, ló ń pa àwọn àgbẹ̀ wa, ló ń ṣe wá ní ìṣekúṣe ní orílẹ̀ bàbá tàwa. Àwa wá sọ pé ó tó, àwa kọ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ jẹ́ kí a gbé ogun ti àwọn tí wọ́n wá gbé ogun tiwa lórílẹ̀ ti bàbá tàwa. Àwọn ò gbà mọ́, àwọn ò fẹ́ mọ́, àwa kọ̀ láti jákèjádò lẹ̀ gúúsù. Ẹ jẹ́ ká sowọ́pọ̀. Lórí yẹn ẹ rí àwòrán tí mo gbé síta ń sìn. Tẹ́ bá wo àwòrán yẹn láàrin, ẹ rí babaláwo ló wà láàrin. Ṣé ti rí? Babaláwo ló wà láàrin yẹn. Ní apá òsì bí mo ṣe ń wò, àwọn ẹ̀sìn kìrìsìtẹ́nì ló wà ńbẹ̀. Ní apá ọ̀tún bí mo ṣe ń wò, àwọn mùsùlùmí ló wà ńbẹ̀. Ìtumọ̀ yẹn ni pé gbogbo wa lápapọ̀, gbogbo wa pátápátá lápapọ̀, pé ká wá ṣe kí ni o, ká sowọ́pọ̀, ká kọjú ìjà sí àwọn tí wọ́n kọjú ìjà sí wa. Ẹ wo èwo làbọ̀rọ̀ pé máa gbàdúrà ní pé àwọn ọ̀tá yín ẹ̀kọ́ lọ́n gbógun ọ̀tá yín, Ọlọ́run gbógun táwọn ọ̀tá, àwọn tó máa ń rògbì sí yín, àwọn kíníkan ara alẹ́ yín lẹ́ ń sọ yẹn sí o, ẹni tó wà ní títì kejì lẹ́ ń sọ yẹn sí. Àmọ́ ta tó ń bá yín jà gidi gan-an tó ń gbógun tiwa lójoojúmọ́, láàárọ̀ lọ́sàn-án lóru nígbàkigbà lóòrèkóòrè, àwọn Fúlàní àkọjú àdúrà wa sí wọn pé ìwọ náà fún wa ní agbára, ṣe wá ní ṣọ̀kan nílẹ̀ gúúsù, ká kọjú ìjà sáwọn àṣẹ rí. Torí náà èmi ń rọ gbogbo wa, mo dẹ̀ ti ń tẹnu mọ́, mo ń rọ gbogbo ẹ̀yin babaláwo, àdúrà yẹn gbogbo tẹ́ bá ń dá ifá, ẹ jẹ́ kó já sórí pé gbogbo àwa ọmọ Yorùbá ká lè ṣe ìṣọ̀kan, ká kọjú ìjà sáwọn tí wọ́n gbé wa sínú ìgbèkùn. Torí gbogbo nǹkan wa lọ́gbà sápò, wọ́n wá ní káwa máa jà lórí táṣẹ́rẹ́, káwa máa bára wa jà, lágbájá gba nǹkan mi. Ẹni tó gba nǹkan jù lọ́wọ́ wa pátápátá làwọn Fúlàní. Ẹ jẹ́ kó yé wa. Tọ́ mi ẹ jẹ́ kó yé wa. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fẹ́ kó dé ìgbèríko, kó dé abúlé, kó dé ibi tó yẹ kó dé nílẹ̀ gúúsù, nílẹ̀ Yorùbá pátápátá, kó dé àwọn oko tí àwọn èèyàn tó pé ẹsẹ̀ nìkan ló máa fi rìn débẹ̀. Mo fẹ́ kí ọ̀rọ̀ débẹ̀. Kó yé wa pé àdúrà táwọn máa gbà ní pé àtàwa àwọn oníbabaláwo, oníṣẹ̀ṣe, àtàwọn oní ẹ̀sìn kìrìsìtẹ́nì o, àtàwọn oní ẹ̀sìn mùsùlùmí o, nílẹ̀ Yorùbá lápapọ̀ gbogbo wa, ọ̀tá kan ṣoṣo la ní. Àwa gba àdúrà yẹn pé kí Ọlọ́run fún wa ní agbára àti ọgbọ́n àti ìṣọ̀kan, pé ká lè dúró papọ̀ gẹ́gẹ́ bí àwa ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Middle Belt, ká dúró lápapọ̀ wa, ká wá kọjú ìjà sáwọn tán wá gbógun tì wá ńlẹ̀ wa. Wọ́n wá gbógun tì wá ńlẹ̀ wa ni o, àwọn ò lọ sọ́dọ̀ wọn. Sọ̀rọ̀ mi yé yín? Ó ti tó. A dẹ̀ fẹ́ máa gbọ́ lẹ́nu àwọn dadi jí o wa o, a fẹ́ máa gbọ́ lẹ́nu àwọn tó wá ń ṣe àwọn ilé ẹ̀sìn ní Sunday. A fẹ́ kẹ́ máa gbọ́ pé ìwọ Ọlọ́run gbógun tàwọn tá mi, gbógun ìwọ Ọlọ́run, àwọn bandits tó ń wá sí àdúgbò wa tó ń bá àwọn ọmọ wa sùn, ìwọ Ọlọ́run jọ̀ọ́ fún wa ní agbára, ká borí wọn, ká lé wọn, alọ́ rámi kúrò ńlẹ̀ wa. Ìyẹn la fẹ́ máa gbọ́ lẹ́nu yín o, ẹ̀yin dadi jí o, ṣe ń gbọ́, ẹ̀yin dadi jí o, tẹmọmọ náà ń gbàdúrà, kíníkan kọ́ gbàwẹ̀. Ẹ jẹ́ ká fèrè ìṣàdúrà, ẹ jẹ́ kí n kó ṣé àwọn tí ò bá tí ì yé, ẹ jẹ́ ká fi kíní yẹn ká tó fi rán létí.
torí mo mọ̀ mú ọ̀rọ̀ yẹn dọ́dọ̀ yín ni ẹ má bínú ẹ̀yin daziji o ṣe rí aṣọ tó wà nílẹ̀ yìí ẹ̀jẹ̀ ọmọ kéékèèké 13 ìkọ́ńbẹ̀ yẹn ṣe rí. There are 13-year-old kids that were raped by Fulani terrorists, aka bandits, in our land, in a church. In a church. So I want you to understand, those of you, the Christians, the Muslims, the Babalawos, we all have one enemy. That enemy is none other than the bandits, aka Fulani terrorists. And what I will tell you is, the Fulanis are afraid, the biggest threat, that you Fulanis are most afraid of one single thing. One single thing. They are afraid of our unity. They are afraid of our unity. And the fact that we are doing what we can right now, the fact that we are beginning to show unity, they are panicking. They are panicking like crazy. They are so panicked. They are trying to divide us. The more they try to divide us, the more we must stand together. Bọ́n ṣe ń gbógun pé káwọn máa tú wa káwa tún máa gbàdúrà pé ká túbọ̀ máa sowọ́pọ̀ ká túbọ̀ ṣe ṣọ̀kan sí láàrin wa. Lẹ́ẹ̀kan sí, ẹ wò ẹ̀jẹ̀ ló wà lórí ẹ̀jẹ̀ àwọn ọmọ wa méjì tó bá sùn òun lẹ́ rí yẹn o. Nínú ilé ẹ̀sìn wọ́n gbébọn pé tí wọ́n bá wọn sùn wọ́n pa wọ́n bá wọn sùn ta wájú gbogbo àwọn ìjọ tó mi yẹn yín ọ̀rọ̀ tá à ń sọ yìí wọ́n bá wọn sùn wájú àwọn ìjọ ẹ má jẹ́ ká gbàgbé o ẹ má jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ eré o mò ń sọ mo tún tẹnu mọ́ ẹ jẹ́ kí n fi àwòrán yẹn hàn yín kí n fi kẹ́ má gbàgbé àtẹ̀yìn oní ẹ̀sìn ìṣàǹbáyé o àtẹ̀yìn oní mùsùlùmí o àtẹ̀yìn oní kìrìtẹ́nì àdúrà yẹn ẹ jẹ́ kó kọjú sójú kan ìwọ Ọlọ́run fún wa ní ọgbọ́n fún wa ní agbára fún wa ní ìṣọ̀kan ká lè gbógun ti àwọn Fúlàní tán wá gbógun ti wà ńlẹ̀ wa ká dẹ̀ borí wọn ká dẹ̀ lé wọn kúrò ńlẹ̀ wa títí ayérayé àdúrà yẹn kò gbọdọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ gbogbo pé ẹ ń lọ church Sunday ẹ máa gbà ọ̀tá ẹ wò tẹ́ bá sọ pé ẹ ń gbàdúrà pé ẹ ń bá ọ̀tá yín ara ilé yín ẹ ń bàjà ẹ ń fún wọn láàyè láti wọ̀ wá láàrin ni tí wọ́n mi yẹ yín ẹ ń fún wọn ní ààyè láti wọ̀ wá láàrin ẹ má jẹ́ ó jẹ́ bẹ́ẹ̀ mọ́ ẹ jẹ́ ká tají ẹ jẹ́ aṣọ jí torí ẹ̀ mo ṣe gbé àwòrán yẹn síbẹ̀ yẹn mo fẹ́ kí gbogbo wa ká rántí àtẹ̀yìn oníṣẹ̀ǹbáyé o ẹ̀yin babaláwo àwọn ọkọ bẹ́ẹ̀ yẹn ẹ̀yin olóríṣà abọ̀rìṣà gbogbo yín àti oní kìrìtẹ́nì àti oní ẹ̀sìn mùsùlùmí àdúrà wa ó láti kọjú sí ojú kan àwọn tí wọ́n ń bá àwọn ọmọ wa sùn mo fẹ́ kí ẹ rántí àwòrán yìí o ẹ̀jẹ̀ tẹ́ ń wò yẹn ẹ̀jẹ̀ ọmọ wa ọmọ ọdún 13 méjì ló bá sùn nínú church nínú ilé ẹ̀sìn wọ́n dẹ̀ gbébọn ti àwọn tó wà nínú ilé ìsìn pé táwọn bá gbà wọ́n á pa wọ́n kí la wá ń sọ ẹ̀ máa ní ẹ̀ ń gbàdúrà gbogbo ẹ̀yin dájú jí o ẹ̀yin imam gbogbo àti ẹ̀wò ẹni tó bá wá pàṣẹ ọdún pé ká wá gbàdúrà ẹ sọ fún wọn pé ó dáa ẹ jẹ́ ká gbàdúrà àdúrà wa o àwọn tó ń kó wa sí gbèkùn tó ń fún wọn wàhálà lápapọ̀ wa àwọn kan ṣoṣo ni o àwọn Fúlàní àdúrà wa ni pé ká lè ní ìṣọ̀kan ká Ọlọ́run fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye àti agbára láti borí àwọn ọ̀tá tó fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ òun ló máa jẹ́ àdúrà gbogbo wa nígbàkigbà tá a bá ń gbàdúrà bá bá ṣe ń mẹ́nu ka àdúrà báyìí tá a bá sọ pé a fẹ́ sọ tá a bá sọ pé àdú gbogbo wa lápapọ̀ àti kékeré àti àtọmọdé àtàgbà wa ibi tọ́rọ̀ wa wà nìyẹn o lásìkò yìí kì í wá ṣe yẹn nìkan tá a bá ti wá gbàdúrà yẹn a máa wá gbé ìgbésẹ̀ yẹn ọ̀rọ̀ ti kọjá sísọ ṣíṣe ló kàn ọ̀rọ̀ ti kọjá sísọ ṣíṣe ló kàn torí ẹ má jẹ́ ká kọjú sí gbogbo àwọn tó ń sọ pé bàbá ṣe kinní kan bàbá ẹ̀tàn lọ́n bá dé mo béèrè lákọ̀ọ́kọ́ mo ní ǹjẹ́ ti gbọ́ lẹ́nu ara bíi nígbà tá a ti bẹ̀rẹ̀ sí sọ kinní ṣé ó ṣe wá jẹ́ sìn tí ọ̀rọ̀ ti wá débi ẹ̀ lọ́wọ́ jáde àwọn bàbá ṣe kinní kan gba tí mo gbọ́ kinní òun mo kàn wọ́ báyìí mo wò ó fún ìṣẹ́jú báyìí mo dẹ̀ gbójú mi kúrò ńbẹ̀ kò sọ̀rọ̀ ńbẹ̀
ṣé ń gbọ́ mi kò sọ̀rọ̀ ń bẹ̀ ta ni wọ́n ẹ jẹ́ má bínú o mi kì í fojú tẹ́bẹ́lú yẹn kan àmọ́ tẹ́ni tó bá lọ ṣe ẹnu láti ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ tí ńgbà wọn àti ṣe kínní ńbo làwọn wà ó ṣe wá jẹ́ sí iná jáde ó ṣe wá jẹ́ sí iná jáde why is it now that they coming out? I'm telling you, we need to stick together. This is the things we need to focus on. The blood stain evidence of raping of underage girls by Fulani terrorists in a church is a signal that we have only one enemy. They're the Fulani terrorists, aka bandits. And we as Southerners must unite and confront them. We pray for strength, wisdom, and unity. We pray for what? Strength, wisdom, and unity to defeat the enemy that is intent on taking our land, the land of our forefathers from us. That is what we must pray for. In unity, Southerners, enough of the squabbles, enough of the tittle-tattles. The coming generation depends on our actions right now. I don't want to waste time. I don't want to even know the names of the people who are saying all this nonsense. I'm not interested. Posterity will judge them. But our action is where I want to. And I will be coming back on a daily basis to remind you. If you are a local herbalist or shrine man, babalawo, whatever is called in your language, what if, please, your prayer must be the protection of your people to save them from the Fulani terrorists, aka bandits. If you are in a church, your prayer must be the protection of your people to save them and defeat the Fulani terrorists coming into your churches down and raping. If you are a Muslim, your prayer must be the protection of Yoruba people, the Southerners, from the Fulani terrorists that the government is refusing to proscribe. Your government is refusing to proscribe the Fulani terrorists. Can you see we have a lot to focus on now? That what we need to focus on, the government of the day is refusing to proscribe. They are refusing to proscribe Fulani terrorists. Did you hear me? That is what is happening. That is the evidence that we need to know that as Southerners, we must pray for strength, wisdom, and unity to defeat the terrorists that have been sent in by the federal government to kill Southerners in our land without giving us guns. That is what we are facing. So don't believe in what they said when they said, oh, people went into Zamfara to kill somebody. It's a lie. The people who killed in Zamfara are none other than the Fulani terrorists. Ambazonians do not want anything to do with what is happening in Nigeria. They want to free themselves from the French clutches. They are not going to do that. This is why I'm telling us, we need to be clear. The government, Ndume was saying, it's not that they're coming to take our land. They're trying to distract us. This is a distraction technique. They are afraid of the unity of the South. And we need to understand that. They are frightened. They are frightened witless. Let me show you a video if I can find you. So you will know that they are so scared about our unity. I played it before, but I'm going to play it again. Where is it? Let me just get this video out for you. Before I do that video, I want to see if I can find you the video of where all of the presenters were speaking unison. I'll play you saying clips of that. Then I'll bring you that other video. 1 second. Let me just get this video for you. There is a lot for us to go through. So, Kinto play yẹn, mo kàn máa sáré fi video ibi tí àwa sọ̀rọ̀ lánàá, lálẹ́ àná, ajáde lápapọ̀ wa. Àwa gbé bàbá lẹ́yìn àti olóyè. Kó lè yé wọn. Àwọn tó ń sọ̀rọ̀ yìí, wọn bá wa. Kò sí kankan nínú wa tó ti gbé tó ti bá sọ̀rọ̀ rí. Kò sí, èmi ń sọ fún yín. Kò sí kankan nínú wa tó ti bá sọ̀rọ̀ pé báyìí. Àmọ́ wọn. Ẹ wo, ẹ jẹ́ kí n sáà. Ẹ ti gbóhùn ká mi lára. Ẹ jẹ́ farabalẹ̀. Ẹ ti gbóhùn ká mi lára. Ẹ jẹ́ farabalẹ̀ díẹ̀. Ẹ má bínú. I'm getting warmed up. So I'm going to calm down. But I want you to remember, all of the three people who are here. Oh, okay. Oh boy. There is something going on now. Okay, I didn't understand that. I didn't know that was going to happen now. But I do apologize. What I'm doing here,
you can watch. There's 2 programs going on. I didn't know. I should have coordinated it because I'm not on Facebook. I wasn't following, but I'm gonna show you something. I want to show you something that happened on Facebook just yesterday. Let me see if I can find it. Hopefully it's there. Let me see. Is that it? Oh, that's live. Okay, now, so let me go and get that for you. I'll get that for you. And I might have to end the broadcast fairly soon because I don't want to conflict with what's going on there, and I might have to call in to the program. I wasn't aware that was happening, but I want to quickly. The reason I'm doing this is because I wanted to bring this to your attention to make you aware of what we're doing. We are not Awodake. And everything they're trying to do to us is to make us appear that we are divided. But we are here to show you. I'm going to show you that. Anyway, we'll carry on. And we may have to carry on with the broadcast for now because of the way, because of how things are at this point. Because I'm not able to go on Facebook because Facebook has blocked me. So I'm not able to follow what is going on. I've been blocked for a whole month. So please do bear with us. For tonight, if there's a clash in the broadcast, it's only because of the Facebook saga. Facebook have tried to really destroy what we're doing. Now, here we go. I want you to watch this bit of it. I want to show you this bit. So you can see that yesterday we came out and we spoke and we were in support of Professor Banji Akintoye and Oloye Igboho. So watch this. Just a bit of it. So I'm gonna. Let's see if you can see that. I don't know if you can see it. Can you both see that? I want to check now. So that is Professor Dr. Adeyeye there. I'm trying to make sure we get enough people in there. Now let's see. Is that it? Oh, I'm not too sure. Sorry, beg your pardon. Let me change that. I'm not too sure if I've got the right one in place. I want to just check. Let me just check quickly. So there is one we did yesterday, and I want to make sure that we have that in place. Right, that's the one. Here we go. That's it. So this is the one. This is the one. So I wasn't, like I said, because I wasn't able to go live, I couldn't do much else yesterday. But here we are. That's the one now. Sorry about that. Emma Benu. So see Facebook. What is now? Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhún tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. So you can see gbogbo wa lẹ́rìí mi lórí ètò yẹn mo kàn fẹ́ fẹ́lẹ́ hàn yín ẹ má bínú mi ní dúró pẹ́ náà but mo kàn fẹ́ fẹ́lẹ́ hàn wá náà yín náà. So now ẹ jẹ́ ká gbọ́ àwọn ẹsẹ̀ rí. Any other person tí wọ́n bá ń wẹ̀sùn wa ẹ̀ka bíbí wọn. So bàbá Akintoye remain our national leader is the symbol. Exactly. He is number 1. ṣé ń gbọ́. Symbol tá a ṣe. Ẹ jẹ́ kí n ṣe báyìí má bínú. Àwọn la recognize our needs. Mo máa yọ picture mi ayé àwòrán mi kò bẹ́ẹ̀ kò tó ń di kíní yẹn lọ́wọ́. Àbẹ̀sí national election àbẹ̀sí ìfọ̀kàn. As far as we are concerned, of course, the national leader of this campaign will be Professor Banji Akintoye. Bẹ́ẹ̀ni o. Máa fi àsìkò lẹ̀ fún àwọn presenters tó wà níbí. Yes. Ní kọ̀ọ̀kan, màmá kò wọ́n kọ̀ọ̀kan. So you will hear this presenter speaking and supporting Professor Banji Akintoye. So it's not just me alone, no. Kì í ṣe mi nìkan, gbogbo wa lájọ sọ̀rọ̀. Ẹ má fún àwọn tó ń sọ kọ́tọ̀kọ́tọ̀, ẹ má fún wọn láyè. So nọ́mbà tí ẹ máa tù wá sí yẹn, àfi nọ́mbà yẹn sórí type of nọ́mbà sí ẹ máa tù sá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ alàgbà ìpínlẹ̀ tí wọ́n sọ just 2 minutes nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú láti ṣe láti so there is support of our leadership. So ẹ máa gbọ́ nǹkan sọ sí so. Bàbá wa á kí gbogbo ẹ̀mí èèyàn wa nílé pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà ní ojú àgbáyé á kí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ fún ilẹ̀ Odùduwà yìí a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ ṣé o ẹ kú àdúrótì Oòduà gbè wá
gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ̀rọ̀ wípé ìdí pàtàkì tí a fi jáde ni láti fi dúró ṣinṣin wa hàn fún bàbá wa Akintoye. Lóòótọ́ kò sí ẹ̀dá kan tó lè mọ ìkórè máa mi káàtì ní pé lóòótọ́ pé nǹkan kan wà láàrin wọn ó yẹ kó jẹ́ ọ̀rọ̀ inú ilé tí àwa náà lè rí àrídájú dámú wípé lóòótọ́ ni bàbá Akintoye ṣe gbogbo nǹkan tí wọ́n ló ṣe tó bá jẹ́ lóòótọ́ ni wọn ò fún wa gbọ́ àwa ò dẹ̀ gbàgbọ́ kí wọ́n mú ẹ̀sùn ẹ̀rí àrídájú kí wọ́n mú jáde fún gbogbo ayé kí wọ́n rí àti wípé ẹni pé bàbá wa Akintoye ṣe nǹkan tí ò dá tí gbogbo wa mọ̀ gẹ́gẹ́ bí aṣíwájú wa nínú nǹkan tá à ń ṣe yìí nígbà tí à ń sọ̀rọ̀ ilẹ̀ Odùduwà àwọn Punch daily newspaper àti gbogbo newspaper whatever ní Nàìjíríà location 419 wọn ò bá wa sọ̀rọ̀ agitation wọn ò sí lẹ́yìn wa ó ṣe wá jẹ́ àwọn lẹ́wà pè nígbà tí ẹ fẹ́ ta ẹrẹ̀ bá aṣíwájú wa àbí wọ́n ti gbàgbé wípé nǹkan tí wọ́n ṣe lénìí bàbá Akintoye nìkan kọ́ ni wọ́n ta ẹrẹ̀ bá ṣùgbọ́n nǹkan tí a gbé dání gẹ́gẹ́ bí òmìnira ilẹ̀ Odùduwà tá à ń jà fún. adúmọ̀ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa pátá wípé kò sí nǹkan tí ẹnikẹ́ni tó lè ṣe o tó lè dá wa lọ́wọ́ kọ́. a ṣe àtìlẹ́yìn a wà lẹ́yìn bàbá Akintoye gbàgbàgbà láti ìjọba àwọn ẹgbẹ́ ní nọ́ọ̀sì náà àwọn náà ní ká sọ fún wípé àwọn náà wà lẹ́yìn bàbá Akintoye o ẹnikẹ́ni tó bá wò tó bá jáde wọ́n máa sọ ìsọkúsọ tó bá wù wọ́n ẹ má dá wọn lóhùn bàbá Akintoye mi lórí wa a wà lẹ́yìn wọn gbágbágbá gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ pátá kò sí ẹnikẹ́ni nínú wa tó lòdì sí aṣíwájú tí bàbá wa Akintoye tó jẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà yìí. Bákan náà bàbá wa Sunday Igboho ó jẹ́ ìkan gbòógì lára ẹni tí ó dúró tó ń jà kí òmìnira ilẹ̀ Odùduwà kó lè dúró torí náà kò sí ẹnikẹ́ni tó lè sọ̀rọ̀ àlùbàṣà sí wọn tá a lè gbọ́ sí wọn lẹ́nu. ẹ̀yin èèyàn wa ẹ má jẹ́ kí ohunkóhun àbí ọ̀rọ̀ kọ́rọ̀ tẹ́ ẹ bá gbọ́ kó bomi tútù sí lọ́kàn a dúró tì wọ́n ẹ̀yin náà ẹ dúró irú nǹkan báyìí máa wáyé ó máa ṣẹlẹ̀ lára àwọn ìdíyelé tí a ní láti sọ yẹn wọ́n ní bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ìgbà ìpọ́njú a jẹ́ wípé ìgbàgbọ́ rẹ̀ ò tí tó torí nǹkan tó ṣẹlẹ̀ yìí tá a bá torí ẹ̀gbẹ́ afẹ́ rẹ̀wẹ̀sì ìgbàgbọ́ wa ò tó ní o ibi tí ọmọ ọlọ́run bá dúró síbẹ̀ náà làwọn ọmọ àsìtáàlì wà o nínú ọmọ ẹ̀yìn 12 Júdásì kan á wà ń bẹ̀ ṣùgbọ́n ẹ má jẹ́ kí ìdákọ̀rọ̀ wa kó yẹ ẹ ṣe gan. So you see, and we are all talking gbogbo àlà ń gbé bàbá lẹ́yìn o. ṣé bàbá wa ilẹ̀ ọ̀rọ̀ yìí ẹ tí a máa tó pè sí lórí pé. So ẹ máa gbọ́ràn o. ẹ gbọ́n sókè. ẹ mú jọra yín sá. ẹ ṣe gan ni bàbá wa Ọ̀túnba ẹ ṣe fún ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ takuntakun tí ẹ ń ṣe a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹni tí ó bá rí tó ṣẹlẹ̀ lẹ́yìn tí ní ọ̀bá bàjẹ́ díẹ̀ á kù díẹ̀ káàtó bí bàbá mi ṣe sọ ìjìnlẹ̀ Marcus àwọn tí wọ́n jáde tí gbogbo wa gbọ́n wọn èmi ò rò pé ìjáde tó jáde yẹn ní àsìkò yìí ní wákàtí nígbà yìí ká tún fi déètì sí nítorí pé fún ọjọ́ iwájú ìlú ní 18/11/2021 we are about millions of Yorùbá ló wà káàkiri àgbáyé èmi á sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìkan náà tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láti fi ṣe kéde láti fi gba ara wa lẹ̀ nínú oko ẹrú àmọ́ bàbá wa tí ẹ̀ ń wo àwòrán wọn lẹ́yìn mi tí gbogbo wa mọ̀ sí bàbá wa Professor Banji Akintoye Emeritus mo láǹfààní àti rírí wọn nígbà tí mo lọ́lé
bí ẹ̀mejì ẹ̀mẹ́ta sẹ́mẹ́rin ẹ̀ márùn-ún ní ọba wa wo bàbá yẹn ní ọjọ́ orí wọn tàbá wa divide by 2 pẹ̀lú ọjọ́ orí tìlú ẹ̀mí báyìí àwa máa wá béèrè pé àwọn tí wọ́n jáde yẹn ṣé wọ́n jáde pé fáǹfààní tí wọ́n ní àbí fáǹfààní gbogbo ọmọ Yorùbá tó wà ní gbogbo àgbáyé. O ṣeun onísọ̀rọ̀ tán Yomi Koiki onísọ̀rọ̀ tán. Bí tí máa sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ni pé torí pé ọ̀pọ̀lọpọ̀ bí nǹkan bá bẹ ṣẹlẹ̀ báyìí a bẹ̀rẹ̀ sí í gbọ̀n ẹ jẹ́ ká fọkàn balẹ̀ gbogbo àwọn ojú tẹ̀ ń wò tó jáde àtàwọn tí wọ́n darapọ̀ mọ́ wa nísìnyí a dúró tán a dúró pátápátá lẹ́yìn bàbá wa Professor Banji Akintoye bẹ́ẹ̀ ni mo lè sọ fún gbogbo wa pé bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n dúró lẹ́yìn bàbá wa Professor Banji Akintoye wọ́n níbi tá a bá ṣe dé a gbọ́dọ̀ sùn a gbọ́dọ̀ dúró iṣẹ́ yẹn kó máa lọ nítorí pé bàbá ní ní tá à ń ṣe yìí kò kan gbogbo àgbáyé ó kúkú débẹ̀ ẹni tó bá wò ó ní dáadáa pẹ̀lú magnifying glasses òun lè máa rí pé iṣẹ́ Yorùbá ó ti ń lọ bó ṣe jẹ́ kó lọ àní wá fẹ́ kí kọ̀ọ̀kan ó dà wá lágbo iṣẹ́ tá gbé dání ṣe máa ń sọ kì í ṣeré rárá iṣẹ́ tá gbé dání iṣẹ́ gbogbo wa ni a fẹ́ fi sọ fún gbogbo ẹ̀yin tí ẹ wà ní gbogbo àgbáyé pé ká fọkàn balẹ̀ iṣẹ́ Yorùbá èyí kọ̀ọ̀kan ní ta epo kọ̀ọ̀kan sí níbi tá a gbé lé nítorí pé ẹ̀mí àwọn èèyàn ó wà lórí ẹ̀ ìyẹn náà ṣe ń jáde lọ́sàn-án lóru tá a fi ń ṣe kí ni tá a fi ń educate ara wa mo ní sọ jù báyìí lọ ẹ ṣe kan ní o bàbá wa Ọ̀túnba Àmàrèwá. ṣé alàgbà wípé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa tí wọ́n ṣe takuntakun wọ́n sáré láyé sọ̀rọ̀ èmi náà tún fẹ́ àǹtí kọ́ kí lọ sí ọ̀dọ̀ tó lẹ́sìn síta a wà ní àwọn wákàtí kan tí a wà ní báńkì tó yẹ pé a gbọ́dọ̀ àdẹ̀gbọ́dọ̀ yóò ti tọ́ tamale fún tamale aláti sọ pẹ̀lú ẹ̀yìn gẹ́gẹ́ bá ṣe máa ń sọ bí ó bá síríìsì àti máa jà fún yín à ń jà fún yín olóyè Sunday òun náà jà fún yín ní ìbàdí ìlú àgbẹ̀tẹ̀lẹ̀ ọmọ àgbẹ̀ ọba aláyọ̀ àtàlàfíà láti máa fi tún ìsọ. Àwọn olórí wọ̀nyí àkọ́lé fún yan kiri àkọ́lé tó sọ pé tí wọ́n bẹ́ẹ̀ nìkan sọ fún nìkan níbi ara àwọn méjì tán ṣe. So let me just forward it. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ tí àwọn other people ni. I want you to hear other people as well. Àwọn ní pé àwọn fẹ́ làní sùn ní sí pé kí ni làní lòdù fún focus wa ànílò ṣe ambition wa ànílò sí target wa. So mo ń fi àsìkò yìí mo ń pe gbogbo ọmọ Yorùbá tàtà nílé lóko yìí pé àwọn ẹni tí wọ́n sọ̀rọ̀ yẹn ẹ má ka ọ̀rọ̀ wọn kú o tó bá jẹ́ pé lóòótọ́ òmìnira tá a fẹ́ gbà yìí ó jẹ wá lógún ẹ jẹ́ ká ti bàbá lẹ́yìn kí ni mo wí ẹ jẹ́ ká ti bàbá lẹ́yìn àbá tí àwa náà bá sì rí tá a rí kó lè ran ètò yìí lọ́wọ́ bàbá gẹ̀ẹ́tì bàbá ẹ máa gẹ̀ẹ́tì àwọn media presenters because àwa media presenters a ní access sí bàbá ẹ kàn sáwọn àwa síwájú wa pé tó ìmọ̀ràn táwa fẹ́ fún bàbá ni o a sì dọ́dọ̀ wọn wá fi ṣeéṣe ọlọ́run ọba láàánú kò ní jẹ́ kó bàjẹ́ o ọlọ́run ọba láàánú gbogbo àlẹ́yìn ẹ ṣe púpọ̀. mo fẹ́ recognize ọ̀nà wa ní ìtọ́jú ìwọlé máa ń bá bàbá ní kàní. ká lójú tìjú ká lójú tìjú ojú tọ̀rẹ́ mi ojú òtì mi ká lójú tìjú tó ó jẹ́ tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ tí ẹnikẹ́ni tó bá wá wò wípé òun wà jáde nítòkò tóun ó ṣe ni pé kóun tàbùkù
irú bàbá yẹn ọlọ́wọ́ bára ẹni bàbá Banji ọmọ Akintoye ọkùnrin ogun tó fi gbogbo nǹkan tó ní sílẹ̀ ṣé tí bàbá wa sọ ní ìsìn wípé àwọn tí wọ́n jáde yẹn wọ́n lọ́wọ́ nínú àtáàkì tó lọ ṣe nílé bàbá yẹn pé ẹ̀mí ẹ̀ ni wọ́n wá níbẹ̀ bóyá bí ẹ̀yin lẹ fẹ́ pa á ṣùgbọ́n ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn ohun tí èmi wá fẹ́ sọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá korogodo kò sí ní táàmù o jẹ́rìí gbogbo àwọn tó jáde wọ̀nyẹn kò sẹ́ni táàmù o wọ́n jìkì ni wọ́n jẹ́ o àti gbọ́yẹ tí wọ́n gbà lọ́wọ́ àwọn swaga o àti gbogbo àlàtí ṣe fáìdì tiwa àti gẹ̀ẹ́tì wọn tó nípa bẹ́ẹ̀ ńkọ́ gbogbo wa pátá ẹ̀jẹ̀ àfarabalẹ̀ jáde fàyàbalẹ̀ gbẹ́ngbẹ́ng báyìí la dúró òkè gbẹ́ngbẹ́ng òkè igba ọdún lónìí òkè gbẹ́ngbẹ́ng òkè ẹgbẹ̀rún ọdún lónìí òkè gbẹ́ngbẹ́ng òkè gbí làwa dúró we no dey look back coconut head oníkálukú lọ tọwọ́ ọmọ ẹ̀ bọ́jọ́ ẹ ṣé bàbá mi mo dúró báyìí náà. ohun tí wọ́n ṣe fún Àfọ̀njá lọ́rẹ́ rẹ̀ wọ́n jẹ́ kó sí. so ẹ má bínú so àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ rí i pé à ń gbé bàbá lẹ́yìn kò sí pé bóyá yẹn kan àwọn láti wà ń bẹ̀ àmọ́ ọ̀rá bí yàn. wípé ẹ wọ ẹ̀yìn wò ajá ọdẹ wọn ò wọ ẹ̀yìn wò ṣùgbọ́n nígbà tí wọ́n gbogbo ti Àfọ̀njá gbogbo wọn ò sùjà níṣe ni wọ́n fi ilẹ̀ ṣùgbọ́n lónìí ìlú Ìlọrin ti dá sí méjì Fúlàní ti gba ìdá kan látara wípé a ò ìran Yorùbá ò bá dá sí tá a bá tún wá ní ká ṣe bẹ́ẹ̀ ṣé wọn ò ní máa ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ gbalẹ̀ wa lọ́wọ́ wa ni wọ́n máa ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ gbàǹtà ní lọ́wọ́ wa ìdí nìta sọ pé dìfẹ́ràpá tí wọ́n ń lò yìí ó yé wa dáadáa ó sì yé wa yékéyéké ṣùgbọ́n àwa ò ní kí ọmọ tó wọ́n lò pé láńgbòdo àwọn tó bá ti lè dánú gbogbo fún ara rẹ̀ ó máa ń so dígbé ó ní àwa tí a jẹ́ mídíà pátápátá àti àwọn tí wọ́n pera wọn ní NAS dígbé la wà lẹ́yìn bàbá wa Professor Banji Akintoye tá ò sì ní ṣe rárá bó tilẹ̀ wù kí ìjọ ó le tó èjì ò kí jà kó gbómi inú àgbọn nù yóò kàn fẹ́ láfẹ́fẹ́ lásán náà ni torí pé ọ̀sán ti pọ́n kàrínkàrín ojúmọ́ ó má lóko ọ̀sán ti pọ́n kàrínkàrín kí lànà làwọn làní kò sí ohunkóhun tó wù tẹ́ lè ṣe á tún máa bẹ́ẹ̀ náà fi pé bọ́lọ̀ kó yí lọ́kàn padà ó jẹ́ kẹ́ ẹ̀ lè ronú wò pé níbi tẹ́yìn gẹ́gẹ́ bá ṣe òdu àìdè yìí kò yẹ kí wọ́n lò yín kẹ́ ẹ̀ sì gbàbọ̀dẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti mọ̀ yín gẹ́gẹ́ bí akíkanjú gẹ́gẹ́ bí ọmọ Oòduà rere gẹ́gẹ́ bí ọmọlúwàbí eléta gbédání tí wọ́n sì ń fi ọ̀wọ́ ọmọlúwàbí yẹn wọ̀ yín níbikíbi tí ẹ bá dé ṣùgbọ́n tẹ́ ẹ ṣe lónìí ẹ sì mú aṣọ àlàtẹ̀wọ̀ ẹ sì tako sí i ṣùgbọ́n àrọ̀ yìí ẹ bá sì mẹ̀dọ̀ ẹ bá yíwà padà torí pé bàbá Akíntóyè yìí tí wọ́n ní kí ayé dá mélòó ni bàbá yìí fẹ́ jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n fi sọ wípé àwọn dàgbà àwọn fẹ̀yìntì mélòó ni wọ́n fẹ́ jẹ́ bẹ́ẹ̀ wàhálà tí wọ́n ń ṣe yìí nítorí tẹ̀yìn tẹ́ kóra yín jọ lónìí àlónìí ni torí pé tó dàgbà jù ní àwọn ló ti wọ 60 or 65 nítorí tiyín nítorí tiwa nítorí àwọn ọmọ wa tó ń bọ̀ ni wọ́n ṣe ń ṣe wàhálà yìí àbúrò Sunday Igboho tẹ́ sọ̀rọ̀ àbùkù sí tẹ́ ní kó nágídí nígbà tí a bá parí àlè tán ló tún máa ń débẹ̀ kí ló lóye Sunday Igboho wá lónìí ó lè ra ẹyin mẹ́tẹ̀ẹ̀ta ó lè ra ẹ̀ pa tí o tún máa fún lówó oṣù níbi tọ́lọ́run kẹ tó kẹ̀dé ṣùgbọ́n òun wí pé ọlá tá a dá nìkan ní tẹ́bí ẹni ò bá ní níbẹ̀ ọlá máa sí lọ nílé ẹni owó tá a dá nìkan ní tẹ́bí ẹni ò bá ní níbẹ̀ a máa sí lọ ṣùgbọ́n kí ni ìsí lọ òun náà ní ìwà àti ọ̀dọ́ àti ìta bá kó mọ́ra ó sì wọlé pé ẹjẹ́ fi nǹkan wọ̀nyí ẹjẹ́ fi jà fún ẹ̀tọ́ àwọn ará ìlú rẹ̀ tó bá jẹ́ pé tó nìkan ni ohun tí ó jẹ́ wà bẹ́ẹ̀ ohun tí ó mú wà bẹ́ẹ̀ àìmọye owó òkòròwó ni wọ́n ti fi lọ tí ó gbà á ó wá ṣiṣẹ́ fún yín tán ó bá yín gbé Yorùbá lókè owó kẹ̀kẹ́ fún afárá òsì rèé á sì gbé Yorùbá nation ẹ wá sọ pé ó ní àgbèjì ẹni ìwẹ̀ ò dá ẹ tún wá lè sọ ní gbàgbà ta ẹ mọ̀ wípé ẹ ti dalẹ̀ ní Yorùbá sì ní ìkẹlẹ̀ tó bá ti dalẹ̀ ẹ jẹ́ ní kí ilẹ̀ náà ó dáa ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ti dalẹ̀ Oòduà ilẹ̀ Oòduà ó dà yín ṣùgbọ́n kí ilẹ̀ Oòduà tó dà yín kẹ má bàbá pàpàrọ̀ Áfíríkà bá mọ̀ pọ̀ nù kí bá dákẹ́ ti wá túbà o torí pé a padà sọ yín lọ́wọ́ nàkúnà èyí tó náwó owó ẹ̀ tán tó ti wá padà wá sílé tí wọ́n débẹ̀ á sì foríjì alẹ́ àsìkò yìí lọ gbogbo ẹ̀yìn nìyẹn wá tó kù tí ẹ tún nílò báyìí lọ́kàn pé tẹ́ ẹ bá ṣe á ò ní dọ̀tá yín o bẹ́ẹ̀ la ò sì ní
bẹ́ẹ̀ni. ọ̀rẹ́ ìbò náà láàdá torí pé àwa pé fọ́kẹ́ nìkan yìí. ẹ má bínú torí àwọn èèyàn pọ̀ tó máa sọ̀rọ̀ mo kàn fẹ́ kí wọ́n gbọ́ ni mò ń bọ̀ o. so èmi náà sọ̀rọ̀ lára ẹ̀ tí o kẹ́ lè mọ̀ pé kí n tí wọ́n tí mo sọ̀rọ̀ kí n sọ̀rọ̀ rí mo sọ̀rọ̀ lánàá mo sọ ẹ jẹ́ ká gbọ́ díẹ̀. mi ò ní mẹ́nu sí orí ọ̀rọ̀ yẹn pọ̀ jù. lákòókò èmi fẹ́ kí gbogbo wa kà mọ̀ pé olórí táwa mọ̀ tí gbogbo àwọn ọmọ Yorùbá yàn òun ni Professor Banji Akintoye kó jẹ́ yẹ kò sí ohunkóhun tí wọ́n lè sọ lórí bàbá tí ó máa jẹ́ kí àwa dẹ̀ ìlẹ́yìn bàbá ló bẹ̀rẹ̀ sí ní ìsọwájì kò wá wá di àsìkò tó wà nínú agbami àwa fẹ́ sọ pé àwa gbé bàbá sẹ́gbẹ̀ kan tó ṣe bẹ́ẹ̀. àwọn tó lè ṣe kínní yìí wọ́n ló dáadáa kí ni mo ṣe sọ bẹ́ẹ̀ kí ni díẹ̀ mo sọ bẹ́ẹ̀ torí pé kí ni ṣé nínú bí àwọn Fúlàní ṣe ń pa lójoojúmọ́ wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ wa lójoojúmọ́ wọ́n ṣe ń bá àwọn ìyá wa àtàwọn ọmọ wa sùn lójoojúmọ́ wọ́n ṣe ń ṣe pé àníwọ̀ ńlẹ̀ wa ìyẹn ṣe ìyẹn wo kí ni èròǹgbà ọkàn ní o pé kí ni a lè ṣe lápapọ̀ ìyẹn gbéra àmọ́ ẹ wá fẹ́ da ìgbà wa kò ṣeé ṣe tó bẹ́ẹ̀ lè rí ṣe torí gbogbo àwọn ọmọ Yorùbá àti sọ jí báyìí bàbá adébẹ̀lú sọ wá jí àwa mọ̀ tán wa àmọ́ tí bàbá jẹ sáwà torí náà gbogbo ilé ìtẹ̀ ń ṣe ìṣó àwa tí mo fi káwọn lọ. Ntẹ́mi fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ wa báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí o tí mo fẹ́ sọ tí mo adẹ́rù wa. Ṣẹ́rí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ní ẹ̀yin babaláwo ẹ̀yin kìrìsìtẹ́nì ẹ̀yin mùsùlùmí ẹ jẹ́ ká sowọ́pọ̀ nínú ẹ̀sìn yín ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn èèyàn yín pé ẹ̀tọ́ wa là ń jà fún àwọn tí wọ́n gbógun tì wá lápapọ̀ wọn àwọn Fúlàní wọ́n gbógun tì wá ń dẹ̀ wá o ẹ jẹ́ ká wà sowọ́pọ̀ o bó jẹ́ babaláwo ni o bó jẹ́ kìrìsìtẹ́nì ni o bó jẹ́ mùsùlùmí ni o nítorí wọn máa jáde lẹ́nu gbogbo wa ni pé ká sowọ́pọ̀ ká kọjú sí àwọn tí wọ́n fẹ́ gba ilẹ̀ fún wa lọ́wọ́ ká dẹ̀ já ìjàgbara yìí ká dẹ̀ gba òmìnira. Ní àsìkò ẹ jẹ́ kó yé wa Professor Banji Akintoye ni bàbá àtàwà kò dẹ̀ sẹ́ńtì ohun tó bá ń kó wọn kọ́ sọ àwa ò dẹ̀ lẹ́yìn bàbá àwa dúró gbọ́ngbọ́n ti bàbá nínú ìsọjú bẹ́ẹ̀ yẹn lọ. Ní àsìkò mo ṣe ń sọ wọ́n wọnú ilé ẹ̀sìn wọ́n bá àwọn ọmọdé sùn pẹ̀lú àwọn màmá sùn rí yẹn dá sí wá sọ̀rọ̀ pa ẹrù ọjọ́ iwájú ìmọ̀dá Dubai ẹ ṣeun. ẹ ṣe alàgbà Ayọ̀ Kúdì mú ara àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa nìwọ̀n yẹn. sọ jẹ́ kí n tún síwájú díẹ̀ kẹ́ gbọ́ àwọn mo fẹ́ kẹ́ gbọ́ àwọn èèyàn kó má kọ̀ bóyá àwọn díẹ̀ kan ni o ẹ máa gbọ́. ẹ má wàá dá òtún rárá èmi gẹ́gẹ́ bí ẹnìkan àti gbogbo àwa tá à ń sọ. àgbà ẹ má bínú o. gbọ́n báyìí la dúró ti bàbá. bẹ́ẹ̀ni. gbọ́n báyìí la dúró ti Sunday Igboho. Kò sí irú condemnation tí ẹnikẹ́ni nínú wọn kò sí ṣùgbọ́n sì ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n rí wọn kí n pa wọ́n dànù ṣá o kò tí ì kúrò lọ́kàn mi o torí inú bí mi omi inú kọ mí sí wọn lọ́pọ̀lọpọ̀. kò lè ṣe kíró ẹ má wáyé o ẹ̀yin ọmọ Yorùbá ẹ má wàá jẹ́ ká wọ ọ̀dọ̀ ara àwọn kòtò àti gégélé tá a máa gbà kọjá ká tó délẹ̀ ìlérí wa nìyẹn ẹ jẹ́ ká gbà mọ́ra torí kò lè ṣe kó má ṣẹlẹ̀. Mo fẹ́ bẹ̀ gbogbo yín ní ẹ̀yin ọmọ Yorùbá ibi tá à ń lọ ibẹ̀ ni ká kọjú sí. Sunday Igboho kò sí tẹ́ lè ṣe fún tó lè fi padà sẹ́yìn o mi ì mọ irú condemnation yẹn no going back ni. Bàbá tẹ̀dẹ̀ ń wò yẹn bàbá ti fi àpẹẹrẹ yẹn lélẹ̀. Mo máa ń sọ mi ò gbàdúrà ikú fún bàbá ò tí ì ní kú ṣùgbọ́n bí bàbá ṣe wà yìí nípa orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run ni bàbá fi lè fi padà lọ bí 40 years mọ́. Àfi tí Ọlọ́run bá lọ́ra ẹ̀mí wọn ni. Fún ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni pé ipa rere yẹn bàbá ti fi lélẹ̀ orúkọ yẹn ò lè parẹ́ mọ́. Àwa tó kù ni ká múra ká fi orúkọ lélẹ̀ àwọn tó ṣe léèlé nísìnyí àwọn náà ti lórúkọ
wọ́n ti ní orúkọ àwọn rò pé yẹ̀yẹ́ bàbá ni wọ́n rò pé yẹ̀yẹ́ Yorùbá ni wọn ò yẹ̀yẹ́ Yorùbá wọn ò dẹ̀ yẹ̀yẹ́ bàbá ara wọn ni wọ́n kàn lábùkù torí mi ò ní pàdé irú wọn lọ́la kí n kà wọ́n kún èèyàn láéláé ẹ wo inú sì bí mi fẹ́ sọ̀rọ̀ mọ́. ẹ ṣeun. ṣé àpẹ́ ilé máa wà ní ojú program lọ́la ẹgbẹ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ẹgbẹ́ kan because this discussion will continue tomorrow with one of our famous renowned. ẹ má bínú a máa forward ẹ. ó yẹ kí gbogbo wa ká máa expect irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí èèyàn kan ṣe sọ wípé ẹ̀ka tún máa expect pé nǹkan míì náà ṣì máa ṣẹlẹ̀ nǹkan yìí a máa já lọ ní títí dìgbà tí Ọlọ́run máa fi dá wa láre tá máa fi kún orúkọ wa wípé Olúwa dá mi láre ni là ń jẹ́ àwọn èèyàn máa dìde ṣẹ́rí wọn pé BBC yẹn wọ́n sọ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi tí mò ń sọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn bíi méjì nínú àwọn tájọ wà lórí ìkànnì nínú àwọn mídíà a lè sọ wípé a ṣe ìpàdé pẹ̀lú àwọn èèyàn bíi méjì mẹ́ta kan táwọn náà jẹ́ gbòógì nílẹ̀ Yorùbá sí nǹkan tó ń sọ ní ọ̀dọ̀ BBC náà tó ti sọ orúkọ bẹ́ẹ̀ yẹn ó dàgbà àwọn mídíà àwọn ọlọ́run wa ń ṣe ń gbà yẹn tá fi lọ bá àwọn èèyàn kọ̀ọ̀kan ṣe ìpàdé ṣá torí ẹ̀ nǹkan tó ti ó ń kọ wọ́n nínú lábẹ́lẹ̀ yìí pé bóyá òun wí pé bóyá sórúkọ wa ni ò bá lókìkí báyìí ni tàbí kí ló ń ṣe ní àkótó ọ̀rọ̀ tèmi máa sọ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí tàbí tẹ́ ń gbọ́ tẹ́ tún máa gbọ́ létà ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí ẹ jẹ́ ká fi ṣe bí ìgbà tẹ́ pé ìgbà tó ti tún wà tí snow pọ̀ téèyàn dé fìlà máa wo bẹ̀ kí òtútù kó má bàa kó síyàn létí ọ̀rọ̀ wọn ẹ má jẹ́ kó ríbi kankan jókòó sí nínú ọkàn wa ẹ kàn jẹ́ ká gbà gẹ́gẹ́ bíi pé wọ́n wà nínú ọmọ ìyá èèyàn kan ṣàbòsí èèyàn wọ́n ṣàbòsí ni Ọlọ́run dẹ̀ sì lè bá wa kó sí wọn nínú tó bá wá pọ̀ tó bá ní àwọn ò wá fẹ́ gba ìpínpẹ́ Ọlọ́run kó sáwọn nínú a dẹ̀ máa fi wọ́n kúnnú àdúrà tá a fi máa ń ṣe tábà bá ṣe ń gbàdúrà fún àwọn kan náà a ní k'Ọlọ́run bá wa kó wọn pọ̀ mọ́ wọn bọ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí àbáyọ̀ ọkàn jà ọkọ̀ náà àtọ́kàn ó wà ńlẹ̀ báyìí à ń pèrò sínú ẹ̀ ní Ọlọ́run á bá wa kó sí wọn ní kán lè bá wa wọnú ọkọ̀ yẹn gbogbo nǹkan tó ń sọ yìí ẹ má jẹ́ ká gbàgbé ẹni gbàgbọ́ tí ó sì máa àwọn ẹlòmíì tún máa jáde ó tún máa sọ bẹ́ẹ̀ lọ́la bọ̀ ibi táwa ń lọ torí kí la ṣe ń sọ̀rọ̀ Yorùbá nation yìí question ní fún èmi àti yín àwa tá à ń sọ àtẹ̀yin tẹ̀ ń gbọ́ wa lé ẹ̀yin tẹ̀ ń náwó àtàwọn tó ń nọ́ra torí kí ni a ṣe ń ṣe nǹkan tá à ń ṣe ìyẹn ní pé jẹ́ kó máa dún nínú orí wa nínú ọpọlọ wa nínú tábà ń torí kanlẹ̀ tá à ń gbàdúrà fún Ọlọ́run so that ìmọ̀ràn àwọn ẹni bí kò ní ṣe ní orí èmi àti yín ìrìn àjò yìí a máa rìn débi tó jẹ́ pé àní Olúwa dá mi láre òun ni orúkọ gbogbo wa máa jẹ́ tádé máa jẹ́ tó ń nọ́ra. And do all you can to be free from this slavery. Tábà wá ní ẹnìkan àwọn kan tán kóra wọn jọ pọ̀ tán láwọn ń jà fún òmìnira tó wá jẹ́ pé irú èèyàn báyìí lẹ́mẹ̀ lọ oppose to me they are not for self-determination wọ́n represent òmìnira wọ́n represent self-ambition wọ́n represent greed wọ́n represent ìlara in fact wọ́n represent ikú fún ìran Yorùbá torí n tó lè pa ìran Yorùbá lára gbà ó ní nǹkan tí wọ́n ṣe yẹn ṣùgbọ́n èmi gan gbàdúrà fún wọn pé Ọlọ́run ò bá ṣí wọn lójú kó jẹ́ kán wo àṣìṣe tí wọ́n ṣe yìí kí wọ́n bá lè ronúpìwàdà ohun ìtìjú gbà ní in tó tiẹ̀ dùn mí jù òun ni ti ẹni tó jẹ́ obìnrin tó yẹ kán jẹ́ abiyamọ tí wọ́n ṣíwájú nínú ohun tí wọ́n ṣe léni yìí torí pé ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá tó ń ṣẹlẹ̀ yìí obìnrin gan ló ní ìjàmbá yìí jù ṣùgbọ́n ìṣe tí wọ́n fi sọ̀rọ̀ gbogbo irọ́ gbogbo èké tí wọ́n lọ pa to set the record straight torí àwọn tó ń sọ wípé àwọn ìlànà wo ni àwọn kinní kan tó ń lè máa ba orúkọ ìlànà jẹ́ èmi fẹ́ sọ fún gbogbo àwọn tó ń gbọ́ wa lónìí wípé
ìlànà ọmọ Oòduà tòótọ́ wọ́n dúró déédéé pẹ̀lú bàbá wa Banji Akintoye. Àwọn tí wọ́n bá dẹ̀ mọ ìtàn bí ìlànà ṣe bẹ̀rẹ̀ kí wọ́n béèrè lọ́wọ́ àwọn tí wọ́n mọ bí ìlànà ṣe bẹ̀rẹ̀. Èmi pàpà jẹ́ ọ̀kan lára àwọn tó wà níbẹ̀ nígbà tí bàbá tí wọ́n pe gbogbo àwọn èèyàn jọ. And we should not, because of this, ká wá take advantage of. Mi ò rí bí weakness bàbá, torí ẹlòmíì lè máa rò pé weakness ni kí bàbá máa sọ wípé ọmọ mi gbogbo ẹ̀yin ọmọ mi ẹ kóra yín jọpọ̀ ẹ ṣọ̀kan, kán máa pardon wọn, kán máa pamper wọn pé wọ́n á ronúpìwàdà ní ẹ má bú wọn mọ́, ẹ má ṣe kinní kan mọ́, kán wá take advantage of that láti máa wá ìṣubú fún bàbá yìí. Kò bójú mu tó rárá. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe sọ, tó bá tiẹ̀ ní internal rancors tó ń ṣẹlẹ̀, ṣe bí àgbàlagbà ni wọ́n. Àwọn náà ti dàgbà, kò ṣe pé ọmọdé wà láàrin gbogbo àwọn tó ń ṣe kan yìí. A lè rí àwọn ọmọdé tí wọ́n ń lò láàrin wọn. Wọn gbé ìgbésẹ̀ ẹni tó lè tò ìlú. Wọn gbé ìgbésẹ̀ ẹni tó tiẹ̀ tọ́ láti tẹ̀lé fún pé a lè máa wò fún orílẹ̀-èdè Yorùbá gan tá a fẹ́ gbà. In tí wọ́n ṣe yìí wọ́n rò kátúnṣe làwọn ń ṣe, wọn mọ̀ wípé wọ́n fi lọ sọ irú èèyàn tí wọ́n jẹ́ ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn gan pé wọ́n tiẹ̀ jẹ́ irinṣẹ́ láti jẹ́ ká mọ̀ wípé ènìyàn lènìyàn máa jẹ́. Nítorí náà gbogbo àwọn tí wọ́n bá ń wò wá, ẹ jọ̀ọ́ àwa gẹ́gẹ́ bí mídíà fún self determination, a dúró digbidigbi ti bàbá wa Banji Akintoye. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ yánmayànmá tí wọ́n ń sọ lẹ́nu lónìí nípa ti bàbá wa Ìgbòho, àwa dúró ti bàbá Ìgbòho Adéyẹmọ Sunday digbidigbi la dúró tì wọ́n. Tí ò bá ní ẹ̀mí ìlara, eyín okun ò lè fẹnu tẹ́ńbẹ́lú pẹ̀lú ipò tí bàbá wa Chief Sunday Adéyẹmọ wà. Kán máa sọ wípé kò gbọ́ràn ni. No matter kò gbọ́ràn àbí ó gbọ́ràn, kò yẹ kó jáde lẹ́nu ọmọ èèyàn fún irú nǹkan tí bàbá yẹn ti faragbá. Ṣùgbọ́n ṣe ní láàánú nípa ìwọ̀n wọn, ìwà wọn àti èso wọn, òun náà la máa fi mọ̀ wọ́n. Àwọn eléyìí wọn represent self determination o. Wọn represent ìran ọmọ Yorùbá. Àwọn tí wọ́n ṣe irú iṣẹ́ báyìí, gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ wà nínú ẹgbẹ́ kọ̀ọ̀kan, kì í ṣe àwọn èèyàn yìí nìkan, èmi fẹ́ sọ fún wa, kì í ṣe àwọn èèyàn yìí nìkan náà wà nírú position báyìí. Wọn dẹ̀ sọ̀rọ̀ on behalf of ìlànà. Wọn sọ̀rọ̀ on behalf of ẹgbẹ́ ìlànà. Wọ́n sọ̀rọ̀ fún ara wọn ni, fún ambition ara wọn, fún selfishness ara wọn. Wọ́n sọ̀rọ̀ torí wọ́n fẹ́ ọtí agbára ń pa wọ́n. Nǹkan tí wọ́n ń wá kiri nìyẹn. Ṣùgbọ́n gbogbo àwa tá a jẹ́ ọmọ káàárọ̀ òjíire pátápátá, ẹ jẹ́ ká la ojú wa, ká fojú sọ́nà bí alákàn. Torí àwọn èèyàn ó lè máa rò pé ìlànà náà ti jáde wá lónìí. Wọ́n wà káàkiri gbogbo inú ẹgbẹ́ tó jẹ́ wípé bẹ́ẹ̀ yẹn náà ṣe ń dìde, tó jẹ́ pé wọ́n wá power kiri, wọ́n wá agbára kiri, wọ́n wá position, wọ́n wá ipò kiri. Àwọn olóṣèlú tún wà láàrin wọn tó ń fi owó, kò sí tẹ́lòmí ò lè ṣe torí owó. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé lóòótọ́, mo fẹ́ bi gbogbo àwọn tó wọ́n partake nínú kínní, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo lẹ́wà fún òmìnira ìran Yorùbá, ẹ ní ṣe nǹkan tó tún máa fi wá sínú ewu. Ṣùgbọ́n kò dá mi lójú wípé ẹ̀ ń jà tòótọ́ fún òmìnira Yorùbá, ẹ̀ ń jà fún ara yín ni. Torí náà gbogbo ọmọ ìran Yorùbá, ẹ jẹ́ ká ṣọ̀kan. A dúró gbẹngbẹng ti bàbá wa Banji Akintoye. Professor Banji Akintoye represents self-determination, and self-determination is our focus for in this struggle. Nítorí náà àwa dúró tì wọ́n, a dúró gbẹngbẹng tì wọ́n, a dẹ̀ ń sọ̀rọ̀ on behalf of gbogbo ọmọ káàárọ̀ òjíire pátápátá, gbogbo àwọn mídíà tí wọ́n gbé, gbogbo ẹ̀yin bloggers ẹ lè máa gbọ́ wa, ẹ̀yin onífracas ẹ lè máa gbọ́ wa, kẹ́ ẹ lè mú points ẹ máa gùn. Bàbá wa Banji Akintoye ní evidence, wọn ò dẹ̀ provide evidence kankan láti sọ wípé bàbá yìí ó wà guilty of gbogbo allegation tí wọ́n fi kàn wọ́n. Tí wọ́n bá ní, let them bring gbogbo àwọn evidence wọn, ẹ jẹ́ kán gbé síta kárí. Nítorí náà then àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa leaders tí wọ́n ní kò sí leader ní leaders, I want to set the record straight again. I am part of the leaders. Mo dem àwọn executive wọn, we work together, and lórí platform tá wà, they debunk it and they are still coming out láti lay disclaimer pé they are not part of gbogbo nǹkan tí wọ́n wá ṣe ní gbangba yẹn.
bàbá Banji Akintoye ọjọ́ tí wọ́n yàn wọ́n as the chairman for leaners gbogbo press gbé adẹ̀wà ń bẹ̀ gbogbo ala watch ẹ̀ live so ẹ jẹ́ ká sọ fún wọn wípé bàbá wa Banji Akintoye òun sì ní head fún umbrella indigenous people in Nigeria tí wọ́n ń jà fún self-determination so nítorí náà gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire don't be shaking ẹ má jẹ́ kẹ́rù bà wá let's move forward and we are going to get there by the grace of God ẹ ṣeun gan bàbá. kì í ṣe pé bóyá ọ̀rọ̀ yìí ju ti bàbá Akintoye kì í ṣe pé bóyá. àìsí ara wa nìkan ibi tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ronú lọ ní tí gbogbo apátápátá tá a máa benefit ọ̀làjà fún. Professor Banji Akintoye bàbá kan bíi bàbá 1 billion ni torí ọ̀rọ̀ wọn tiẹ̀ máa ń ya ẹ̀mí lẹ́nu pé èèyàn ti dàgbà tó báyìí ó sì tún dúró tó bá rọrùn ní ó yẹ káwọn náà gbé bàbá wọn síta káàtì kí bàbá wọn náà tiẹ̀ wà front. tó gbogbo eléyìí tí wọ́n sọ àwa ti mọ̀ pé ó di dandan ká máa rírun nǹkan bẹ́ẹ̀. inú wa sì dùn wípé lórí ohun tí wọ́n ṣe yẹn gbogbo àwọn ọmọ Yorùbá náà lójú ti là lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn èèyàn ti ń comment sí ọ̀ǹda wọn wípé Banji Akintoye is still our leader. so torí ìdílé ìtìjú náà ni wọ́n gbàgbọ́ ń bẹ̀ ìtìjú náà ni wọ́n sì tún máa gbà délẹ̀délẹ̀. wọ́n ti fi Ọlọ́run náà ló ń dídì ń fa gbogbo àwọn nǹkan wọ̀nyí jáde láti fi yé gbogbo ọmọ Yorùbá kí gbogbo ọmọ Yorùbá lè mọ ọmọ ọkọ kí wọ́n lè mọ ọmọ àlè. gbogbo wákàtí ń jẹ́ orúkọ Yorùbá ni ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé torí àwọn atiláwí àwọn terrorists ó ti pẹ́ tí wọ́n ti wà pẹ̀lú wa tó jẹ́ pé inú gbọ́nà dẹ̀ ni wọ́n máa ń gbé táwọn àyà wa bá ń lọ sóko àìmọye àwọn àyà wa ní wọ́n fi tipá bá sùn táwọn àyà wa náà ò sì ní lè sọ tó bá ti dé abúlé láti sọ fún bàbá wa pé mo mọ ọ̀rẹ́ nìkan tó máa fẹ̀yìn mi lélẹ̀ wọ́n á kàn rórò mára ni. tó tí a bá ti bí ẹlòmíì ó ti dandan ẹ̀jẹ̀ ọmọ àlè ni wọ́n fi bí tí bàbá wa náà kàn tó ń bà lẹ́yìn ẹlẹ́yìn tó di dandan tó bá dàgbà ìwà tí ó máa wù náà kò ní jọ ìwà ọmọ ọkọ. so torí ìdí eléyìí ọmọ àlè sì pọ̀ nù wa àmọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run á délẹ̀ òmìnira èyí tó jẹ́ Yorùbá nation inshallah rahman. ẹ ṣe sà bàbá làbí ṣe ti rẹ́dì fún. Are genuinely advocating for the freedom of the Yoruba people. We want to salute our father, the Alano, for his leadership and his relentless efforts in defending the cause of the Yoruba people. We wish Baba Wa many more years in great health. We believe in Baba Akintoye's doctrine that all Yoruba self-determination groups need to work together to free the Yoruba people from the shackles that we are in. Oòduà á gbè wá o, kò ní gbé gbogbo àwọn ọ̀dàlẹ̀ bálẹ̀ kú, ẹni tó dalẹ̀ á bá ilẹ̀ lọ, àṣẹ Èdùmàrè. Electronically signed by Ìlànà Canada Esco, Isaiah Teju, Kọ́lá Ilésanmí, Folúṣọ́ Ṣóbọ̀wálé, Tọ́pẹ́ Jẹ́gẹ́dẹ́, Thomas Bankole, Kúnlé Ọládìípọ̀, Chris Akínadé, Egbinadé Adébọ́lá, Ìlànà USA Esco, Àlàbí Olúfisáyọ̀, Adébáyọ̀ Adénẹ́kàn, Ṣadé Akíntórin, Uthman Kòsíbi, Gbadé Adékọjọ, and Ṣeun Aríbílọ́lá. Thank you, sir. Thank you so much, Ọmọọba Alana. Ní ṣubú fọ̀tayọ̀. Lẹ́ẹ̀kan sí Zoom ID 7:30 p.m. Yorùbá time. A máa tún fọwọ́ díẹ̀ sí káàkiri. Máa fọwọ́ díẹ̀ sí àwọn bàbá wa ń sìn àti àwọn presenters wa gbogbo. Ẹ jẹ́ kí n pe Zoom ID yẹn lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn náà bàbá á pe nọ́mbà táwọn èèyàn á fi pè wọlé 895 60 99 4745. Lẹ́ẹ̀kan sí ilédè Yorùbá mi 8 9 àrún ẹ̀fà òdo 9 àti 9
ẹ̀rin èje ẹ̀rin àti àrùn 2ie tá máa fi wọlé bá bàbá Alani sọ̀rọ̀ ní 20 oṣù tá a wà yìí ọdún 2021 láago 7:30 ilẹ̀ Yorùbá. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ bá pe nọ́mbà fáwọn èèyàn wa. Ẹ ṣé bàbá àròpọ̀. Mo fẹ́ fi àsìkò yìí sọ on behalf of all the media presenters in the UK and Europe, with the permission of the Canadian and the Americans, it may take our name to adopt it. We all want to adopt it. We agree with every statement put in there. We are one. We are one and we are together. On top of this, Baba Rupoire, Omabawa translation in Yoruba. Àwọn ọ̀rọ̀ ẹ̀bẹ̀ sí elétùwà ọba kábíyèsí ọba ní àràbà ríbi tí ọlọ́run ọba ní tó jẹ́ wípé tó bá wò nígbà míì á ṣègbà pamọ́ bí òtútù bó bá sì wò nígbà míì ẹ̀wẹ̀ẹ̀wẹ̀ á ṣègbà pamọ́ bí ọyẹ́. Wọ́n ní kí ọlọ́run ọba ní kó má jẹ́ kí igi tútù àti igi gbígbẹ bàbá wa Banji Akintoye. Ẹ̀yin bàbá wa nílé ẹ máa ẹ kọ̀ǹtínú tí pé ìpínlẹ̀. So Ọlọ́run má jẹ́ n kú ráńdì tó kún wọn bí tó risky. Àwọn ọmọ náà dẹ̀ ti try láti pé kí wọ́n bí ṣẹ́ǹjì kalẹ̀ fi ṣe. Ṣùgbọ́n wọ́n ṣe ráńdì tó kún rí kò ṣe. Mo bẹ̀ yín torí Ọlọ́run má jẹ́ n kú dànù, ẹ ṣàánú mi. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú, Ọlọ́run lẹ ṣe fún. Ẹ ṣàánú nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni o. Ṣàánú mi o. Okay. Ṣàánú mi o. Ẹ mọ̀ pé ìgbà tí mo délé ní àná mo ṣàlàyé fún yín pé ọ̀rẹ́ mi tó wà l'Amẹ́ríkà òun ni mo pè pé tí mo fi bá sọ tí tó fi dí ká ṣe ilé. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹni tó ń bá yín sọ̀rọ̀ ìyá mi ni wọ́n. Orúkọ tèmi ni Olúṣọlá Adésànyà. Ìyá mi ni ẹni tó ń bá yín sọ̀rọ̀. So ìrànlọ́wọ́ la béèrè lọ́wọ́ yín. Nǹkan tó dẹ̀ ṣe wọ́n náà ni pé wọ́n ní bradycardia, ńṣe ni pulse wọn ó máa ń lò. Ìgbà míì ó ń gbé 30, èyí tó pọ̀jù tó gbé láti bí ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí is 45. Òun ló pọ̀jù tó gbé láti bí ọ̀sẹ̀ kan sígbà tá a wà yìí. So ní 2019 a ti mọ̀, ìfà láti 2015 gan la ti mọ̀. A dẹ̀ ti ṣe ìwọ̀nba ìta lè ṣe lórí ẹ̀ tẹ́lẹ̀ náà. Ṣùgbọ́n ìgbà tó dẹ̀ tún rí báyìí náà kò sí nǹkan téèyàn lè ṣe ju pé kéèyàn wá ìrànlọ́wọ́.
so wọ́n náà fẹ́ ṣe heart surgery fún wọn, minor heart surgery, it's not a major surgery, it is called pacemaker surgery. Ìyẹn ló máa ran Hello, sir. Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ sà. Orúkọ mi ni Olúṣọlá Adésànyà. Okay. Orúkọ mi ni Olúṣọlá Adésànyà. Olúṣọlá Adésànyà. Olúṣọlá Adésànyà lorúkọ mi sà. Yes. Sir. Okay. Hmm. Okay. Okay. Nǹkan tó ṣẹlẹ̀ náà ni nǹkan tó ṣẹlẹ̀ ni wípé màmá ṣe àìlera níwọ̀nba. Wọ́n ní cardiac issue. So cardiac issue tán dẹ̀ níyẹn wọ́n ń pe orúkọ kínní yẹn ní bradycardia, wọ́n dẹ̀ tún ń pè ní morbid type 2, wọ́n ń pè ní morbid but type 2 ẹ̀ làwọn ti wá nísìn. Nǹkan tó ti rí gbogbo yẹn dẹ̀ túmọ̀ sí ni wípé ńṣe ni heart wọn slow. So àwọn dókítà sọ fún wa wípé heart wọn èyí tó fi ń sinmi ó ju èyí tó fi ń ṣiṣẹ́ lọ, wípé pé ó ń sọ pé ó ti rẹ òun fẹ́ dúró. So wọ́n wá ń sọ fún wa wípé ká rí wípé a wá ṣe pacemaker surgery fún wọn láìpẹ́ láì jìnnà, kò gbọdọ̀ pẹ́ rárá, ń pé torí òkè ń sìn lóru èní báyìí ń sìn 35 ni pulse wọn gbé lénìí. Pulse yẹn dẹ̀ rèé tí everybody ó yẹ kó wọ 100 tí heart bá ń ṣiṣẹ́ dáadáa. Tí heart bá ti wá fẹ́ máa jẹ́ pé ó ń sinmi díẹ̀díẹ̀ kò gbọdọ̀ kọjá 60, ṣùgbọ́n tí màmá gbé 30-35, ìyẹn mean pé ó fẹ́ lọ ibi ìsinmi nìyẹn. So wọ́n dẹ̀ sọ fún wa pé tá bá ṣe pacemaker yẹn, pacemaker yẹn jẹ́ bí device kan tó máa fi sínú heart wọn tó máa ran heart wọn láti ṣiṣẹ́ dáadáa. So ibi tán ti fẹ́ ṣe kínní fún wọn ló ń pè ní LASUT, Lagos State University Teaching Hospital ní Ìkẹjà. Ibẹ̀ ni gbogbo records wọn wà. If there is any investigation that needs to be done, ìyẹn àyè wà fún wa láti gba àwọn èèyàn láyè láti wádìí ní LASUT claims wa ìkan lè mọ̀ pé òótọ́ là ń sọ. So nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ń sìn ni pé wọ́n ní pé kò sí bed, àwọn ò ní bed ní hospital, àti pé ọ̀rọ̀ yẹn it is not a medical issue, it is a surgical issue. Pé táwọn bá tiẹ̀ gbé màmá sórí bed kò sí oògùn táwọn fẹ́ fi manage màmá àyàfi surgery. So ìyẹn ni màmá fi wà nílé. So a dẹ̀ need ìrànlọ́wọ́ yín, kẹjọ kẹ́ ràn wá lọ́wọ́. 1.8 million naira là ń wá láti bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ní pátápátá àti theatre fee. Ṣẹ́rí pacemaker machine yẹn device yẹn gangan òun nìkan 858,000 naira ló ń tà òun nìkan. So àwọn nǹkan míì tán dẹ̀ kọ fún wa, wọ́n fún wa ní gbogbo surgical materials, list of surgical materials that we need to buy. A dẹ̀ ti lọ cost gbogbo ẹ̀ ó wá bọ́ sí 1.8 million naira. So as soon as bá ti lè ra gbogbo àwọn surgical materials yẹn, àwa la máa wá sọ fún wọn pé a ti ready o láti ṣe operation. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kọ́lọ́run ṣàánú wa, Nàìjíríà la wà, kọ́lọ́run ṣàánú wa. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan mo ti rìn dáadáa, mo ti lọ sí Lagos State Government House. So nǹkan tí wọ́n dẹ̀ sọ fún mi ni wípé kí n lọ collect. Àwọn náà ń wúkọ́ ẹ ṣé sà. So mo lọ sí Government House
wọ́n wá ní kí n lọ kọ lẹ́tà wá wọ́n ní ṣùgbọ́n lẹ́tà yẹn o ń pé ìyẹn kọ́ ló fi ìyẹn ò ń ṣe assurance pé bóyá a máa rí owó gbà àbá àní rí owó gbà ń pé tábà tẹ̀ wá fẹ́ rówó gbà rárá ó pẹ́ jù àmì ó kéré jù oṣù 6 ká tó lè rí owó kankan gbà a dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì so èmi dẹ̀ wò pé ìgbà tó fún wọn ọ̀sẹ̀ kan ìgbà tá a lọ ní last week ọ̀sẹ̀ kan náà sọ fún wa wọ́n ní ká wá ní monday ọ̀túnla yìí ń pé ká wá bọ̀ nígbà tó tún di ọjọ́ Wednesday nígbà tí mo sáré kiri tí mi ò rí nǹkan kan mo tún padà lọ sí LASUT again pé kí n lọ bá wọn bẹ̀ pé kí n tiẹ̀ sọ fún wọn pé tán bá tiẹ̀ lè bá mi ṣe fún màmá tán bá dẹ̀ ṣe tán ká dẹ̀ wá máa bọ̀ ká wá bá a ṣe lè máa sanwó yẹn díẹ̀díẹ̀ so mo tún lọ bá wọn wọ́n dẹ̀ tún ní pé rárá pé àwọn kọ́ làwọn ń ta materials ń pé a máa lọ rà á ń ta ni pé so kò ṣeé ṣe fáwọn láti gbà wá láyè láti ṣe bẹ́ẹ̀ so títí bí mo dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí náà mo ti kọ oríṣiríṣi sórí Facebook mo ti send message sí àwọn celebrity lórí Instagram bọ̀ kò sẹ́nì kankan tó dá mi lóhùn wọ́n dá mi lóhùn so. Ó ṣe kókó fún wa láti gba òmìnira wa ó ṣe kókó nǹkan tó ṣe kókó gidi ni fúnra láti gba òmìnira wa ṣé kò sí bó ṣe nǹkan yìí nǹkan mi ni ó yàtọ̀ sí nǹkan yìí nǹkan gbogbo wa tí nǹkan bá ti wà ní nǹkan gbogbo wa oríṣiríṣi ọwọ́ alápá máa yọ ọ̀pá ẹlẹ́sẹ̀ máa yọ ẹsẹ̀ bọ́ tá bá ti gba òmìnira wa tá mọ̀ pé àwa ni àwa ara wa là ń ṣèjọba ara wa láàrin ara wa a máa mọ bá ti fẹ́ ṣera wa tó ń ṣe kókó fún wa láti gba Yorùbá nation mo fọwọ́ sí mo fẹsẹ̀ sí. Okay account number mi ni orúkọ mi ni Olúṣọlá Adésànyà account number mi ni 0050096908 GTB ní account number mi ta. Adúpẹ́ sà. Hello sir. Hello ṣé ń gbọ́ mi. Ṣé kí n tún sọ níta? Ṣé kí n tún sọ? Account number mi ni 0050096908 Adésànyà Olúṣọlá GTB. Okay sir. All right sir. Yes sir. Ẹ kú ètò. (908) Adésànyà Olúṣọlá GTB. Account number mi ni 908 Adésànyà Olúṣọlá.
hello ẹ má bínú yes ẹ má bínú ṣé ẹ̀ ń gbọ́ mi sìn hello ṣé ẹ̀ ń gbọ́ mi ẹ má bínú o hello ẹ má bínú mo nǹkankan ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ni but ṣé ti ń gbọ́ mi ìmọ̀ tẹ́ bá ti ń gbọ́ mi sìn. yes technical issue ni mo ti yanjú ẹ̀ now ntí ó ṣe pàtàkì jùlọ nínú ọ̀rọ̀ tá à ń sọ sìn àwa dúró ti bàbá pátápátá a dúró ti bàbá gbọ́ngbọ́n n tó máa ṣẹlẹ̀ ni pé lórí ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan a tún gbé ètò yẹn wá ẹni tẹ́ bá lè ṣe kẹfìn ràn wá lọ́wọ́ kẹfìn ràn màmá lọ́wọ́ á dà bẹ́ẹ̀ wọ́n fún wọn ní ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì torí wọ́n ní ọkàn wọn kò ṣiṣẹ́ dáadáa nǹkan tá a bá lè ṣe ká ràn wọ́n lọ́wọ́ màá tún gbé ètò yẹn wá mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ fi etí sọ̀rọ̀ náà nǹkan tá a lè ṣe ju yẹn lọ torí tó ń lọ màá tún gbé yẹn kan náà wá tó bá tún ṣe é ṣe but nǹkan tá a lè ṣe náà nìyẹn but nsìn màá fẹ́ ká mú ètò yìí wá sí òpin màá tún sọ ọ̀rọ̀ kan eré ọkùnrin tó lọ mo fẹ́ fi kíní yẹn hàn yín torí mo fẹ́ fi nǹkan kan hàn yín lẹ́ẹ̀kan I was gonna show you something before I want to show you that the Fulanis are afraid ẹ̀rù ń bà wọ́n gan mo fẹ́ kẹ́ gbọ́ kíní ìkéde gbọ́ yékéyéké báyìí mo fẹ́ kẹ́ gbọ́ kíní ń bọ̀ ọ́ ń dáná ẹ máa gbọ́ nǹkan tó máa sọ ń sìn yín ẹ máa gbọ́ nǹkan táwọn Fúlàní máa sọ o òun rè o ẹ máa gbọ́ o wọ́n máa sọ lédè Gẹ̀ẹ́sì but ẹ máa túmọ̀ ẹ máa gbọ́ o. A political government and under a political dispensation the voice of the people is the voice of government. Government has no authority on its own. Whoever become a governor, a president, a senator, a member House of Reps, a member State House of Assembly, or a local government chairman is doing that on the neck of Nigerians. Now, Nigerians are not happy with what these governors are doing, even within the state that they reside. The people that they think are the members or the citizens or indigents of those states that they think they are truly not happy with this because we have received several complaints even from the Yorubas. ṣé ń gbọ́ wọ́n sọ pé àwa Yorùbá pé inú wa ọ̀dùn sí nǹkan tí gómìnà sọ pé gómìnà yẹn pé kò bá wọn ṣiṣẹ́ pé kó máa bá wọn ṣiṣẹ́ ẹ rí pé ẹ̀tàn lọ́ba dé ẹ rí pé ẹ̀tàn lọ́ba dé ẹ má jẹ́ ká kọbẹ̀ ara sí o ẹ má jẹ́ ká gbà rárá ni. Themselves that their governors are doing what they are doing and again like I said we are under a political dispensation. irọ́ kò sí ṣe rí ìwé òfin náà gbélé wa lórí wọ́n ń pè ní promulgation decree number 24 of 1999 àwọn ò lọ́wọ́ sí o ìwé òfin yẹn lọ́ fi ń darí wa ìwé òfin yẹn lọ́ fi ń gba àlùmọ́nì mọ́ wa lọ́wọ́ nílẹ̀ tiwa ìwé òfin yẹn lọ́ fi ń gborí wa pẹ̀lú lọ́ fi ń ṣe oríṣiríṣi lọ́ fi sọ̀rọ̀ àwọn ọdún lórí lọ́ fi ń gbé lọ́ fi ń lẹ̀ wá jẹ torí náà àwọn ò fẹ́ àwa ń lọ fún ẹ̀tọ́ wa òmìnira la fẹ́ ẹ jẹ́ ká máa sọ ẹ jẹ́ ká máa. And these same people are saying that they needed power in 2023. I wonder how we the northerners will accept to vote anybody that is not a northerner in 2023 with this kind of arrangement. ṣé ń gbọ́ wọ́n ní pé àwọn sọ pé àwọn ń bi wá pé báwo la ṣe máa jẹ́ pé àwọn máa láti dìbò fẹ́yàn lómi pẹ̀lú nǹkan tó ń sọ ẹ rí i pé wọ́n ẹ̀tàn lọ bá dé wọ́n wá ṣẹ́rí ẹ̀rù ń bà wọ́n pé a ti ń ṣe ìṣọ̀kan ẹ̀rù ń bà wọ́n mo fẹ́ kó yé wa gbogbo àwọn ọmọ Yorùbá àtàwa Ìgbò àtàwa Middle Belt ẹ jẹ́ ká ṣe ìṣọ̀kan tẹ́ mo yẹ sọ àti babaláwo àti kìrìsìtẹ́nì o àti mùsùlùmí ẹ jẹ́ ká pa ara pọ̀ sójú kan ká gbàdúrà pé kí Ọlọ́run fún wa ní agbára ọgbọ́n àti òye ká lè fi borí àwọn Fúlàní tó ń gbógun tiwa lórí ilẹ̀ ti bàbá tàwa àmì àṣẹ àmín ẹ bá wa fi àṣẹ sí ẹ bá wa fi àmì sí ẹ bá wa fi àmín sí gbogbo yẹn ó já sí ọ̀rọ̀ àmì amen ní kìrìtẹ́nì àṣẹ nílẹ̀ ti àwọn babaláwo àmín ní ti àwọn ti mùsùlùmí gbogbo wa lápapọ̀ ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn torí ibi tí ọ̀rọ̀ lọ ń sìn àwọn náà bí ẹ̀rù ń bà wọ́n pé a ti ń sowọ́pọ̀ a dẹ̀ gbọ́dọ̀ sowọ́pọ̀ ni bàbá àti ẹ̀yẹ ń sowọ́pọ̀ báyìí Ọlọ́run ti fi àṣẹ sí àdúrà gbogbo wa kó gbà kí àdúrà gbogbo wa gbà lápapọ̀ àti mùsùlùmí o àti babaláwo àti kìrìsìtẹ́nì ẹ jẹ́ ká gbàdúrà yẹn pé ó ti ṣe é ṣe ká gbé àwọn tó ń ṣe wá ní bí ọṣẹ ṣe sojú lórí ilẹ̀ wa ká gbé wọn kúrò nílẹ̀ wa títí ayérayé ẹ jẹ́ ká máa gbọ́ that is going on that openly even as at this time that you are not in government you are already indicating that you cannot unite the country. You are already you are already segregating against Nigerians. You are already depriving some Nigerians
from their means of livelihood. Now that you have not been given the opportunity to lead Nigeria, you are already doing this. Then what more if we decide to accept that we will support any candidate from the southern part of Nigeria? It means the north will be gone. I think this is also a better and stronger. Ẹ̀rù ń bà wọ́n tó yẹ pé ṣẹ́ni wọ́n ti rí pé a ti ń sowọ́ pọ̀ ẹ jẹ́ kó yé wa o. Ẹ̀rù ń bà wọ́n wọ́n wá ń gbìmọ̀ láti láàrin ẹ rí pé wọ́n jókòó wọ́n mọ̀ pé kí la máa ṣe àwọn arábí àwọn gbọ́dọ̀ sowọ́ pọ̀ tó máa sowọ́ pọ̀ ẹ jẹ́ káwa kó tẹ̀síwájú. Torí ara tí mo ṣe ń sọ kínní ni pé ọ̀rọ̀ tó sọ lánàá ara nǹkan àwọn tó wà ń di èrè o ọ̀rọ̀ táwọn arábí tó wọ́n sọ àwọn mẹ́ta tó wọ́n jáde láàrin tó wọ́n sọ àwọn tó fún wọn lówó nìyẹn ó ṣe jẹ́ pé BBC Nàìjíríà ló wá gbọ́rọ̀ ẹ̀ta àtàwọn tó kù àwọn táwọn bá sọ̀rọ̀ àbẹ́ẹ̀ rí pé ọ̀wọ̀ yẹn ó ní kọlọ́bí inú ó ní àlùmọ̀kọ́rọ́ inú sọ̀rọ̀ mi yẹ yín ẹ jẹ́ kó yé wa o ẹ jẹ́ ká tẹ̀síwájú òmìnira ló ṣe kókó kí Ọlọ́run fún wa ní agbára okun àti agbára àti òye láti sowọ́pọ̀ ẹ̀hún ní ká fi ṣe àdúrà o ẹ̀yin mùsùlùmí àdúrà yín nìyẹn ẹ̀yin kìrìtẹ́nì àdúrà yín nìyẹn ẹ̀yin babaláwo àdúrà yín nìyẹn kẹ́dẹ̀ dá ifá lórí ẹ̀ kẹ́bẹ̀ sí ń sọ fún àwọn èèyàn wa torí àwọn èèyàn wa àwọn tó ń ṣe ẹ̀sìn mùsùlùmí wọ́n ń lọ sọ́dọ̀ àwọn ọba onífá àwọn tó ń ṣe ẹ̀sìn kìrìtẹ́nì wọ́n ń lọ sọ́dọ̀ onífá èwo wá ní pé àwọn àmà pín náà wá sọ́tọ̀ ẹ jẹ́ ká darapọ̀ ká gba kinní yìí àbí kílẹ̀ ni mo wí ẹ jẹ́ ká darapọ̀ ká gba kinní yìí lápapọ̀ wa ó ti tó ìyà yìí tó ẹ jẹ́ ká kọjú sí àwọn tí wọ́n kọjú sí wa àwọn jẹ́ ká kọjú sí wọn wọ́n kọjú ìjà sí wa àwọn ò gbọ́dọ̀ kẹ̀yìn sí wọn aláti kọjú sí wọn ká dẹ̀ borí wọn ká gbalẹ̀ wa ẹ̀tọ́ wa ni ọ̀rọ̀ yẹn ojú bẹ́ẹ̀ yẹn lọ àbí kílẹ̀ ni mo wí ká kọjú sí wọn ẹ jẹ́ ká gbọ́ kọ̀tọ̀kọ̀tọ̀ tó máa sọ sínsìn o ẹ̀rù ń bà wọ́n ni o. Within which we will continue to clamor and call on our people to know that they cannot and should not and should never and we will not allow through the ballot box anybody that will not unite this country to be the next president of Nigeria. ṣé ń gbọ́ àwọn ò ní jẹ́ kí ẹni tí ò bá ní gbé kí lo ìsopapọ̀ kó di olórí ìlú ta ló ń bí yín àwa fẹ́ máa lọ ní àwa fẹ́ máa lọ ṣẹ́dẹ̀ ọ̀rọ̀ arákùnrin tó ń sọ̀rọ̀ yìí Hausa ni o Dr. Aliyu náà pè é lọ yẹ̀ wò Hausa darákùnrin yìí mo fẹ́ fi nǹkan kan hàn yín lẹ́ẹ̀kan lénìí kẹ́yìn kó yé wa ẹrú àwọn Fúlàní dẹ̀ ni arákùnrin yìí èmi á fi hàn yín ẹrú àwọn Fúlàní ni iṣẹ́ tó ń ran ló ń jẹ́ ẹ wò ó nínú ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ tí Amadu Bello sọ ó sọ síbẹ̀ pé àwọn máa lo àwọn Hausa bíi irinṣẹ́ láti fi darí àwa gúúsù ẹ mọ̀ ó wà níbà ẹjẹ̀ nǹkan fún yín wọ́n ní we use the minorities in the north as willing tools and the south as conquered territory wọ́n rí wa gẹ́gẹ́ bí ibi tí àwọn ti borí ẹ̀ àwọn ò gbọ́dọ̀ gbà o a gbọ́dọ̀ gbà á arákùnrin yìí Hausa tó ń sọ̀rọ̀ yìí ó ti di ẹrú àwọn Fúlàní wàhálà tí wọ́n nìyẹn àwọn ò náwó sí yẹn káwọn máa lọ àti Fúlàní o àtàwùsá kan kúrò ńlẹ̀ wa ó ti tó ìyà tó fi jẹ wá ńlẹ̀ wa ó ti tó àwa ọmọ Yorùbá ṣe mọ̀ pé a lè dìbò nílẹ̀ Haúsá láì jẹ́ pé emir sọ fún wa ẹni tá a máa dìbò fún tẹ́ bá ní pé kì í ṣe bẹ́ẹ̀ ẹja mi rọ ẹ lọ wádìí a lè dìbò tẹ́ bá dìde àsìkò òbò pé a fẹ́ dìbò tàdé wà ńlẹ̀ àwọn Haúsá àtàwọn Fúlàní emir àdúgbò yẹn ló máa pè yín pé ló máa pe olórí yín olórí àwọn Yorùbá olórí àwọn Ìgbò ó máa pè wọ́n wá sínú ààfin ẹ̀ pé kán jókòó pé gbogbo yín lápapọ̀ ẹni tẹ́ máa dìbò fún nìyẹn o wọ́n dẹ̀ máa yẹ̀ wò tí máa purọ́ ẹja mi ẹ wò ẹ jẹ́ ká já ó ti tó ìyà yìí ti tó ẹ jẹ́ ká lajú wa ẹ wò nǹkan tí mo fẹ́ máa play lè mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé irinṣẹ́ àwọn Fúlàní lárákùnrin irinṣẹ́ wọn ni wọ́n ń lò ó sọ̀rọ̀ mi yé yín wọ́n ń lò ó àwọn gbére ìwé tó fẹ́ fún wa owó àgọ́ wa ṣe lánàá ẹ̀hún náà ni bẹ́ẹ̀ ni ẹrú Buhari bẹ́ẹ̀ ni o. 2023 because automatically you have indicated that you cannot hold this country together. If you are given the opportunity to lead, you are only going to divide because what you are doing now is a method of division. Sẹ́rí ẹ̀rù ti ń bà wọ́n ti mọ̀ pé àsìkò ẹ ti tó wọ́n ti mọ̀ pé a fẹ́ máa lọ wọ́n wá ọ̀nà kọ̀nà láti dàárín wa rú torí ẹ̀ ní tàná ṣe jáde o ṣẹ́rí pé mò ń fún yín ní àpẹẹrẹ gbogbo ọ̀rọ̀ tó ń sọ ẹ̀rí pé ó tọ́ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ lánàá torí ẹ̀ mo ti sọ ẹ̀ máa kọjú sá ṣẹ́rí àwọn yẹn
wọ́n ti lọ gbẹ̀yìn gbẹ́ra wọ́n ti lọ gbẹ̀yìn gbowó wọ́n ti fowó há wọn lẹ́nu ọ̀rọ̀ wọn ẹ wò ibi táwa lọ ní káwa kọjú sí àmọ́ mo kàn fẹ́ kí ó yé wa ni pé arákùnrin yìí o Haúsá yìí o ẹrú Fúlàní ni ẹ̀rù ń bà wọ́n ti rí pé a ti ń ṣèṣọ̀kan nílẹ̀ gúúsù wọn ò dẹ̀ fẹ́ ká dúró papọ̀. It's an indirect divide in the country because where you deprive me of my means of livelihood and what else do you expect me to do? Ṣé ń gbọ́ ọ ní pé àwa dá wọn dúró nǹkan táwọn ń jẹ pé kí ló kù kí àwọn wá ṣe bẹ́ẹ̀ àwọn ọ̀dẹ̀ ló ń dá wa dúró àwọn ló ń pa àwọn àgbẹ̀ wa àgbẹ̀ ń sìn wọ́n ń bẹ̀rù láti lọ sínú oko ṣe báwọn ọlọ́pàá bọ́rọ̀dé àìmọye àgbẹ̀ tán ti pa èèlò ní ìjọba àpapọ̀ ti fún àwọn ẹbí àwọn àgbẹ̀ tán pa mú kàn béèrè èèlò làwọn ìjọba àpapọ̀ ti fún wọn kò bọ̀ èpì ni wọn ò ti gbà bẹ́ẹ̀ ẹ̀yin kó màálù kẹ́ máa wo ìrẹ́jẹ yìí o nílẹ̀ àwọn Fúlàní àtàwọn Haúsá àwa ò lè ta ọtí tábà ṣiṣẹ́ ọtí tábà dá iléeṣẹ́ ọtí lẹ̀ wọ́n á pa á dé wọn ò ní sọ kọ́bọ̀ fún wa bẹ́ẹ̀ wọ́n lè sọ pé òfin àwọn nìyẹn àmọ́ lọ́sọ̀lọ́ tiwa wọ́n wá gbé màálù sílẹ̀ tiwa àwọn ò dẹ̀ fẹ́ màálù wọ́n ní báwọn ṣe ń ṣe nìyẹn ẹ̀rí pẹ̀lẹ́ jẹ́ wà nù kínní ńgbà wo la fẹ́ ṣe lè dì mo kàn ń bi wá ní o ńgbà wo la fẹ́ ṣe lè dì ẹ̀rí pẹ̀lẹ́ jẹ́ ńlá ni lójú tèmi o ẹ jẹ́ ká gbòmìnira wa pátápátá ṣé ọ̀rọ̀ mi yé yín. What else? And we are talking of crime and criminality. And we are trying to see to it that crime and criminality is reduced to the barest minimum. Ṣé ń gbọ́ ọ̀rọ̀ tó ń pa ó ní crime ìjọba àpapọ̀ àwọn Fúlàní wọn ò tí fi gbé òfin kalẹ̀ láti sọ pé gbogbo àwọn tó ń dáná àwọn bandits àwọn Fúlàní terrorists pé wọ́n ti di àwọn ẹgbẹ́ tẹ́yà àwọn máa mú àwọn táwọn máa pa wọn ò tí proscribe wọn di bá ṣe ń sọ̀rọ̀ yìí wọn ò tí proscribe wọn ẹ rí pé ẹ̀tàn ló bá dé ẹ wò ó jẹ́ ká parapọ̀ àwa Yorùbá àwa Ìgbò àwa Medugbe ẹ jẹ́ ká parapọ̀ ká dáàbò bo ara wa ká gba ẹ̀tọ́ wa padà ẹ jẹ́ ká gbà á mo dẹ̀ ń sọ ẹ̀yin babaláwo ẹ̀yin kìrìsìtẹ́nì ẹ̀yin mùsùlùmí àdúrà ọ̀tá kan ṣoṣo la ní òun lẹ̀ ń wò yìí o àwọn Fúlàní àtàwùsá àwọn méjèèjì yẹn lápapọ̀ wọ́n ń lo àwọn Haúsá láti fi dàwárú àwọn òde gbọ́dọ̀ gbà sọ̀rọ̀ mi yé yín a gbọ́dọ̀ gbà ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ náà. The government at the center is doing everything humanly possible to ensure that crime and criminality across the federation is being reduced to the barest minimum. irọ́ ńlá wọn ò ṣe proscribe Fúlàní terrorist wọn ò ṣe proscribe àwọn bandit wọn ò tí proscribe wọn láwọn lọ́wádìí irọ́ ló ń pa o irọ́ ló bá dé sọ̀rọ̀ mi yẹn irọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé irọ́ ni gbogbo tó sọ ẹ̀tàn ni irọ́ ló bá dé pátápátá lápapọ̀ ẹ má gba nǹkan kan tó ń sọ gbọ́ irọ́ ló bá dé àwa ń lọ fún Yorùbá nation òun ni mo fẹ́ kí gbogbo wa mọ̀. But by this act you are indirectly instigating violence, you are indirectly instigating chaos, you are indirectly expressing that you are not willing to continue to harbor other Nigerians from the other part of the country that are resident. ṣé ń gbọ́ irọ́ àwọn ló ń pa wá nílẹ̀ wa wọ́n ń pa wá nílẹ̀ wa wọ́n ń rẹ́ wa jẹ wọ́n dẹ̀ fẹ́ ká dákẹ́ kò ṣeé ṣe àsìkò ti tó ẹ jẹ́ ká túbọ̀ máa sọra wa jí lápapọ̀ nílé ni o nígbèríko ni o abúlé ni o ìlú kékeré ìlú ńlá nílẹ̀ gúúsù lápapọ̀ ní jákèjádò ilẹ̀ gúúsù báyìí sẹ́ ẹ jẹ́ ká sowọ́pọ̀ arábì wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n máa kúrò nílẹ̀ wa alọ́ rámírámí dẹ̀ ni alọ́ rámírámí ni èmi sọ bẹ́ẹ̀ èmi ọmọ Ògúndìmú ọmọ Odùduwà mo sọ bẹ́ẹ̀ alọ́ rámírámí ni àṣẹ rẹ̀ ti gùn. And I've said it before, I'm going to repeat it again. In Kano and Kaduna alone, you have more than 19 million, in the entire northern Nigeria, you have more than 19 million Yorubas resident in the 19 northern states. And not only resident, these guys owns personal property. Irọ́ ńlá, gbogbo àwọn Yorùbá, wọ́n jẹ́ Kristẹni o, wọ́n jẹ́ Mùsùlùmí, tán wà ní North, tán wà ní ilẹ̀ Àrẹwà lọ́hùn. Ẹ̀rù ń bà wọ́n láti jáde, tán bá jáde, ṣèlàdúrà ń gbà, wọ́n lọ́njọ́ jẹ́ ńlọ́kì ń bọ̀ láyọ̀ o. Wọ́n tán bá dẹ̀ pa ìkọ́ náà má jáde àpagbé, àmọ́ tán bá mú nílẹ̀ àwọn Haúsá, àwọn Fúlàní,
tó bá ṣe nǹkan kan sí Yorùbá àṣegbé ni kì í ṣe pé ẹ lọ yẹ̀ wò nǹkan tí mo sọ yìí ẹ má kì í sọ̀rọ̀ kò sáàríyànjiyàn tí mo sọ yìí o tó bá ṣe sí wa àṣegbé ni tó bá lé wa kúrò nílé wọn kò sí ní ta lè ṣe tó bá balẹ̀ ọtí iléeṣẹ́ wa jẹ́ kò sí ní ta lè ṣe tó bá pa èèyàn kankan nínú mọ́ṣáláṣí kò sí ní ta lè ṣe kò sí ní ta lè ṣe kò sí kankan wọ́n wá ń pa irọ́ fún yín ẹ jẹ́ kí ojú wa là o ẹ jẹ́ kí ojú wa là àsìkò ti tó ẹ jẹ́ ká gba òmìnira yìí lẹ́ẹ̀kan sí mo tún sọ mo rọ gbogbo wa àyìn oníbabaláwo ẹ̀yin ní ẹ̀sìn kìrìtẹ́nì o àtẹ̀sìn mùsùlùmí ọ̀tá kan ṣoṣo báyìí la ní àwọn Fúlàní àti Haúsá lápapọ̀ wọn ẹ jẹ́ ká kọjú ìjà sí wọn àdúrà wa nínú ẹ̀sìn wa àdúrà ni pé kọ́lọ́run fún wa ní agbára okun àti agbára àtọgbọ́n láti lè fi borí àwọn ọ̀tá wa ní èdè nínú ilé babaláwo ní bẹ́ẹ̀ ṣe ń bọ̀ òrìṣà kó jẹ́ àdúrà yín bẹ́ẹ̀ ṣe ń gba àdúrà ní ní kìrìsìtẹ́nì kó jẹ́ àdúrà yín bẹ́ẹ̀ ṣe ń gbà ní mùsùlùmí àdúrà yẹn kan ṣoṣo báyìí ni kọ́lọ́run fún wa ní agbára láti borí àwọn ọ̀tá wa yìí torí wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ ni wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ àsìkò ti tó ó ti tó bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni wọ́n ní plan náà ni bẹ́ẹ̀ ni abẹ́ẹ̀rí so ẹ wo ẹ jẹ́ ká tètè aṣọ jí báyìí ọ̀rọ̀ ti kọjá sísọ ṣíṣe ni o ọ̀rọ̀ tí mò ń sọ yìí tẹ́bálẹ̀ ti gbàdúrà tán kì í ṣe pé ya máa dúró a máa gbé gbèsè pẹ̀lú ẹ̀ ni àdúrà pẹ̀lú gbèsè àdúrà yẹn á gbà tábà kàn ń dúró kò ṣe o ìyẹn ò wáyé mo fẹ́ kó yé wa ń sìn ìdẹ máa tẹnu mọ́ tí má ti ń wá sórí ètò báyìí èmi máa tẹnu mọ́ bí mo ṣe ń wá sí ètò èmi máa tẹnu mọ́ ẹ jẹ́ ká gbọ́ kọ́tọ̀kọ́tọ̀ tó máa sọ ká gbọ́ parí ká tó máa lọ. Farmlands, houses, and shops and what have you. And we live with these people peacefully. We try as much as we can to protect them, to protect their lives, to protect their properties. Why is it that the properties and the lives of our own people that are resident in your own state is not being protected, is not being guided? Àtúnbí wọ́n lẹ́ẹ̀kan sí nínú àwọn àgbẹ̀ wọn tó ti pa mélòó ni wọ́n ti fún àwọn ẹbí wọn lówó pé wọ́n pa wọ́n mélòó nínú àwọn àgbẹ̀ wa àti àwọn ẹbí wọn àtàwọn tó ti pa mélòó ló ti fún lówó nínú àwọn màmá wa tó ń bá sùn mélòó ló ti sanwó fún mélòó ẹ jẹ́ aṣọ kínní ìsibí tọrọ wà àwọn tó sọ fún wa pé ká wà nínú wọn Nàìjíríà kọ́ má ṣàlàyé lè fún wa àwọn dàbí ìpurọ́ fún wa ẹ jẹ́ aṣọ òótọ́ ọ̀rọ̀ ẹ jẹ́ abára wa sọ òótọ́ ọ̀rọ̀ ẹ jẹ́ ká ṣe kínní ẹ jẹ́ ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀ yìí aláti sọ kó yé wa yékéyéké ẹ jọ̀ọ́ ń rọ̀ wá irọ́ ni bàbá arákùnrin yìí pa irọ́ ni Dr. Aliyu yìí pa irọ́ pátápátá láti òkè délẹ̀ ẹ má gba nǹkan kan gbọ́ nínú tó ń sọ mo kàn fẹ́ kó yé wa ni àṣírí wọn ti tú ìsọwọ́pọ̀ wa ló ṣe pàtàkì jù a dẹ̀ gbọ́dọ̀ tẹ̀síwájú lórí ẹ̀. That is not to say that we don't know what we are doing. We are not fools. We also have feelings the way you have feelings. We think the way you think. We can act the way you act. But we have been trying as much as we can to restrain our people from taking the laws into their hands. Àwọn Fúlàní tó máa tẹ ọlọ́mọdé arápàgbé àwọn mélòó àwọn tó lọ mú tó lọ ṣe abọ́ròdé léṣe abọ́ròdé Sẹ́ríkì bolówà kí wọ́n ṣe pé eléyìí tí wọ́n gbé kí wọ́n ṣe mí morúkọ ẹni tó gbé bolówà ṣebọ́ nǹkan lọ gbé àwọn ṣebọ́ àwọn lọ ṣí ẹ̀wọ̀n tán gbé eléyìí tó wà ń bàdàn kí ni ẹ wo irọ́ ló bá dé látòkè délẹ̀ tẹ bá yẹ ọ̀rọ̀ tó ń sọ wò irọ́ láti ògìtè kò sí òótọ́ kan ṣoṣo báyìí ní ọ̀rọ̀ tó ń sọ èmi sọ èmi Ayọ̀gúndì mú citizen ay ló sọ mo dẹ̀ dúró tì nǹkan tí mo sọ yìí. And by what you are doing, you are instigating violence. So we are saying that the southern governors should go back and have a rethink of this their policy. We don't have problem with their policy for. Ẹ máa gbọ́ o ṣe rí kẹ́ máa wo àwọn alábòsí wọn ò ní jẹ́ ká wàá ta ọtí ká dẹ̀ pawó lórí ọtí wa nílẹ̀ wọn o wọn á bà ilé iṣẹ́ jẹ́ wọn ò ní sọ kọ́bọ̀ fún wa ìyẹn ní tá a bá pawó lórí ọtí nílẹ̀ wa wọn á wá gba ṣẹ́mọ̀ kan wọ́n pè nǹkan ní VAT yẹn nínú owó ọtí yẹn wọ́n á gbà sọ́wọ́ ẹ̀ ráwọn alábòsí wọ́n á gbà sọ́wọ́ wọ́n á tún owó tó ń gbà ń bẹ̀ ó tún ju owó táwa ń gbà lọ ẹ wò ó ti tó ẹjẹ́ á jí àsìkò ẹ jẹ́ ká sọra wa jí ó ti tó ìyà yìí ti tó
orin yẹn wà ó máa lọ báyìí ìyà yìí tó ìyà yìí wá ti pọ̀ jù kò bá wa lára àní kò bá wa lára mu wọn àfẹ́ àwa ń lọ bẹ́ẹ̀ ni ọjọ́ wọn ó kú ó dì kan báyìí ọjọ́ wọn dì kan lórí ilẹ̀ tiwa ọjọ́ wọn dì kan nílẹ̀ tiwa wọn ò tí ì mọ̀ kankan ó dì kan báyìí. As long as they are going to provide an alternative for our people that are resident there, most especially with this grazing issue, if they are going to provide alternative. aláàfẹ́ kẹ́ máa da wọn lọ́dọ̀ wa kí ló dé ẹ fẹ́ máa da wọn títì àfẹ́ kí ló dé àfẹ́ kẹ́ da wọn títì ẹ lọ́ da wọn ní lọ́dọ̀ yín lọ́hùn kí ló dé ẹ jẹ́ káwa ta ọtí àmọ́ ẹ fẹ́ da wọn lọ́dọ̀ wa ìrẹ́jẹ òṣìwò nìyẹn ẹ jẹ́ má bínú pé ó ń bí mi ní ó ń ká mi lára ni a gbọ́dọ̀ gba ìrẹ́jẹ yìí mọ́ a gbọ́dọ̀ gbà mọ́ ẹ jẹ́ kí gbogbo wa sọ jí ẹ jọ. For the Fulanis, build grazing reserves for them, and then let them go into the. ọmọ aníkàwá tí wọ́n á ná owó tiwa ká tí wọ́n fi kọ́ bí táwọn máa gbé màálù sí. ẹ lọ ṣe lọ́dọ̀ yín náà ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Sambisa forest ẹ lọ ṣe lọ́hùn àwọn òfẹ́ àfẹ́ náà ni ẹ fẹ́ ọtí lọ́dọ̀ yín àti gbọ́ àwa náà àfẹ́ lọ́dọ̀ wa kò jù bẹ́ẹ̀ lọ ẹyẹ pàjá lọ́bọ̀ fún wa ẹyẹ pé ajá lọ́bọ̀ fún wa ó tó àkíṣẹ́rú yín àwa ti wà lórí ilẹ̀ yẹn ẹgbẹ̀rún 13 ọdún sẹ́yìn kẹtó ẹ̀ ń rọ̀ òjò lọ́wọ́ gbàtà wà fún wa ń bẹ̀ ẹ̀yìn sì ń rọ̀ òjò lọ́wọ́ ni èmi sọ bẹ́ẹ̀ èmi Ayọ̀gúndé mu sí ti dẹ́wà mo sọ ẹ wo jẹ́ ká lé wọn kúrò ńlẹ̀ wa mi ò fẹ́ gbogbo yìí and be paying you on meritorium or even if it is rent on a monthly basis, but you are passing a law that said you do not want to see a single cow moving on the street. àfẹ́ kí màálù wà títí wa kí ló dé wọn bí sóní mẹ́ja ẹ lọ ṣe lọ́dọ̀ yín kí ló dé àfẹ́ ara rẹ jẹ náà nìyẹn àfẹ́ náà ni kò dé sí tẹ́ máa ṣe sí àfẹ́ lórí ilẹ̀ bàbá tẹwa kò sí tẹ́ máa òfin yẹn dẹ̀ máa dúró gbogbo ẹ̀yin gómìnà tẹwà ń bẹ̀ yẹn tẹ́ ń dé lórí àwa ń sọ fún yín àwọn ọmọ olóyìn sọ fún yín sìn àwa ti ń parapọ̀ ẹ láti tẹ́ ẹ bá tètè parapọ̀ mọ́ wa ẹ máa rí tó ń bọ̀ wájú àníṣọ́jú yẹn lọ. You do not want to see a single cow moving on the street, and you do not provide an alternative for them. For God's sake, how will they feed those animals? How will they be able to? So ẹranko so màálù wa sọ màálù yẹn ó ṣe pàtàkì ju àwọn èèyàn lọ àbí? A ti sọ fún yín àwọn òfẹ́ ńlẹ̀ wa we don't want cows in our land in the south just like you don't want alcohol in the north we don't want cows in the south keep it in the north end of story finito end of story we don't want no discussions. These animals, and you keep on arresting these animals and also charging fees, charging and collecting fees from the Fulani nomads that are innocently trying to find a way of putting ends. So torí náà gbogbo àwọn tó bá lọ ń bá àwọn arábí ṣe tó ń gbẹ̀yìn gbowó àṣírí wọn máa tú torí àwa Yorùbá àti Igbo àti Middle Belt àti ń sowọ́pọ̀ báyìí o lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ ẹ wò ẹ má jẹ́ ká fetí sọ̀rọ̀ ẹ̀ torí irọ́ ló bá dé irọ́ pátápátá ló bá dé ntí èmi ń rọ gbogbo wa nìyí kí n tó parí ètò ìlálẹ̀ yìí máa dá dúró báyìí sìn ṣe rí ntí wà lórí àrùn tẹ̀ ń wò yìí mo fẹ́ kẹ́ fi sọ́kàn o babaláwo ló wà láàrin yẹn àdúrà wọ́n ń ṣe ifá àtàdúrà yẹn ó máa já sórí agbára ọgbọ́n àti ìṣọ̀kan mẹ́tẹ̀ẹ̀ta yẹn agbára ọgbọ́n àti ìṣọ̀kan kí Ọlọ́run bùkún gbogbo àwa ọmọ gúúsù àwa Yorùbá ká sowọ́pọ̀ ká wá kọjú ìjà sáwọn Fúlàní tó fẹ́ gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ àmín amen àṣẹ ẹ jẹ́ kí ó jẹ́ àdúrà gbogbo alápapọ̀ àti ẹ̀yin babaláwo o àti ẹ̀yin oní kìrìtẹ́nì o àti ẹ̀yin oní mùsùlùmí o ibi tí àdúrà wa wà nìyẹn ojú kan ṣoṣo yẹn ni kò dẹ̀ gbọ́dọ̀ yẹ̀ láti sìn yín lọ gbogbo ẹ̀yin dájú jí o àdúrà tẹ́ bá ń gbà kí Ọlọ́run fún wa ní ọgbọ́n agbára àti ìṣọ̀kan láti borí àwọn ọ̀tá tó ń pera wọn ní bandit àwọn Fúlàní terrorist tó ń fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ kẹ́ máa gbogbo ẹ̀yin dájú jí o à ń wò yín nínú church yín o tẹ́ ẹ̀ bá sọ ara àwọn tí wọ́n ń dalẹ̀ nìyẹn o ẹ̀yin ìmáàmù náà à ń wò ẹ̀yin náà o tí ẹ bá gba àdúrà ẹ̀bẹ̀ yẹn náà à ń rí i pé owó yín náà wà ń bẹ̀ ẹ̀yin oníṣẹ̀ṣe náà ẹ má jẹ àwọn ẹ̀yin náà torí ibi tọ́rọ̀ wà nìyẹn ẹ láti sọ fún gbogbo àwọn èèyàn aláti jí ọ̀rọ̀ ti tó ṣíṣe ló kàn ẹ jọ̀ọ́ ṣíṣe ló kàn ní gbogbo
ibi àwọn abúlé ilé ìgbèríko àwọn ìlú kéékèèké ìlú bẹ́ẹ̀ yẹn ká máa ṣe láti sìn yín lọ kò sí pé ọ̀tá kan ṣoṣo la ní o òun làwọn Fúlàní ẹ má sọ pé ará ilé yín lọ́ta o ẹ ti ṣì ọ̀nà má jà ṣì ọ̀tá ta ní làwọn Fúlàní wọ́n ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ wọ́n á gba nǹkan wa wọ́n á ní ká máa bára wa jà wọ́n á máa bú wa lórí ẹ̀ ẹja àsọjí ó ti tó ẹ wo mi à ní sọjú báyìí ló máa dákẹ́ mo dà pé mo máa padà wá but mo fẹ́ lọ sinmi díẹ̀ kí n tó bóyá mo ṣe kí n padà sórí ètò tó ń ṣe mí tí mọ̀ but ẹ ṣeun màá tún padà wá ná mo dúpẹ́ lọ́wọ́ yín fún àsìkò tẹ́ fún wa yìí àmọ́ mi ò kàn fẹ́ ọ̀rọ̀ ta sọ sí mi fẹ́ kókàn jẹ́ pé a kàn sọ̀rọ̀ kì í ṣe pé a kàn sọ̀rọ̀ ẹ jẹ́ ká gbé gbèsè lórí ẹ̀ gbogbo àwọn èèyàn tẹ́ bá rí ẹ jẹ́ ká gbé gbèsè lórí ẹ̀ mi ò fẹ́ pé bóyá ẹ máa pè ká máa sọ fún mi ẹ̀yin ẹ gbé gbèsè lórí ẹ̀ níbikíbi tẹ́ bá wà ẹ wàásù ọ̀rọ̀ tí mo sọ yìí ẹ wàásù ẹ̀ fún àwọn tẹ́ bá ń rí ibikíbi ẹ wàásù ẹ̀ ẹ sọ fún wọn pé àti babaláwo àti kìrìsìtẹ́nì o àti mùsùlùmí o ọ̀tá kan ṣoṣo la ní o òun làwọn Fúlàní tó ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ tó ń lo àwọn Haúsá láti fi borí wa ọ̀tá ta ní nìyẹn kò ju bẹ́ẹ̀ lọ sọ̀rọ̀ mi yẹn yín ká tó parí ètò yìí torí mi ò fẹ́ máa pẹ́ lórí ètò kíkan máa sọ̀rọ̀ mo lè padà wá àmọ́ sì mo fẹ́ káká dádúró kéèmí náà sinmi díẹ̀ torí ẹ mọ̀ olú ẹ̀ láti so mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan ni ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run àtúmọ̀ àríra wa lágbára Ọlọ́run gbogbo alápapọ̀ àmàdélẹ̀ ìlérí iṣẹ́ wà lọ́wọ́ gbogbo láti ṣe ẹ jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ yẹn ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ yín mo dúpẹ́ gan kí n tó máa lọ ẹ jẹ́ ká kọ orin ìbílẹ̀ ń bọ̀ mo kàn máa wá jáde sìn màá ṣe báyìí ok ẹ fún mi ìṣẹ́jú kan mo kàn fẹ́ wá jáde ni o ok orin ìbílẹ̀ ẹ jẹ́ má gbàgbé ẹ bá wa subscribe sórí Citizen AY torí àwọn Facebook wọ́n ti block mi sìn fún odidi oṣù kan gbáko mi ò ní lè jáde lórí Citizen AY rárá odidi oṣù kan gbáko mi ò ní lè jáde lórí Odùduwà TV radio gẹ́gẹ́ bí Citizen AY torí náà ẹ jọ̀ọ́ máa rọ gbogbo yín ẹ bá wa subscribe sí orí Citizen AY lórí YouTube ẹ bá wa subscribe sí Odùduwà TV radio náà torí ibẹ̀ yẹn lẹ́ máa ti máa rí mi jù fún odidi oṣù kan gbáko wọn nígbà wọ́n ní pé torí mo gbé àwòrán tí àwọn army tí wọ́n ní pé àwọn borí àwọn Fúlàní àwọn terrorist àwọn bandit wọ́n dẹ̀ gbé àsíá wọ́n bá dẹ̀ dá mi dúró wọ́n fóṣù kan kò jù bẹ́ẹ̀ lọ àti gbọ́ àmọ́ àwa máa lo YouTube ara tí mo ṣe fẹ́ ẹjọ́ máa fẹ́ kẹ́ bá a lọ sórí Citizen AY ẹ bá wa subscribe torí máa sọ àwọn kíní ẹ̀kẹ́dẹ̀ máa sọ fún àwọn ẹgbẹ́ yín àwọn Igbo àtàwọn Middle Belt kàn bá a lọ subscribe sórí ibẹ̀ yẹn so torí ibẹ̀ yẹn máa sọ Gẹ̀ẹ́sì lórí ibẹ̀ yẹn àmọ́ lórí tọ̀dọ̀ wa ẹ mọ̀ Yorùbá náà ni Yorùbá ni mí Yorùbá wọ́n bí sẹ́rí wọ́n bí mi sílé èmi àsọ kíní wọ́n bí mi sílé o àmọ́ wọ́n bí ilé sínú tèmi ẹ jẹ́ kó yé wa wọ́n bí mi sílé àmọ́ wọ́n bí Odùduwà wọ́n bí sínú tèmi torí náà kò sí níṣẹ́ láṣẹ Òdùmarè kọ́lọ́n fún wa ṣe àjọmọdélẹ̀ lérí lápapọ̀ ni ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín mo dúpẹ́ gidi gan ni ẹ jẹ́ kí n ṣe báyìí ń bọ̀ so ní ju báyìí lọ ẹ jẹ́ kí n kọ orin yẹn bó ló wà wá ok kò wá jáde sí máa ṣe báyìí ń bọ̀ ó ń ṣe mọ́yìn ẹ̀ ní but kò ṣe nǹkan kan ok ẹ fún mi ìṣẹ́jú kan mú ń bọ̀ mo kàn fẹ́ sáré ìgbà míì ó máa ń wáyé bẹ́ẹ̀ bọ̀ kò ṣe nǹkan kan a máa yanjú ẹ̀ sìn pápápá a yanjú ẹ̀ ok ń bọ̀ ok mi ìmọ̀ tẹ́ bá ń gbọ́ mi kò wáyé ok màá ṣe báyìí máa rí ó ti yé mi ẹ jẹ́ kí n ṣe báyìí ní sáìdì ń bọ̀ ẹ jẹ́ kí a kọ orin ẹ ṣeun gan mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ jẹ́ ká kọrin ká tó máa lọ ẹ ṣeun. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀
ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ òkàdìdé bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. tó ẹ ṣeun gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ kú àdúrótì kò ní síwá kò ní rẹ̀wá lápapọ̀ ó ti ṣeé ṣe a máa gba òmìnira yìí ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká tó lọ ẹ jọ̀ọ́ mo rán wa létí màá tún rán wa létí babaláwo kìrìtẹ́nì mùsùlùmí ẹ jẹ́ ká sọ̀rọ̀ wa papọ̀ kí Èdùmàrè fún wa ní agbára ọgbọ́n àti ìṣọ̀kan ká lè borí àwọn ọ̀tá wa tó ń fẹ́ gbalẹ̀ mọ́ lọ́wọ́ ẹ ṣeun ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká tẹ̀síwájú bàbá ṣe ń lọ ẹ máa sọ fún àwọn èèyàn tẹ bá ṣe ń àwọn tẹ bá ti rí ní títì tẹ bá rí lọ́nà tẹ bá rí lóko ẹ máa sọ ọ̀rọ̀ yìí fún wọn ẹ fi tó wọn létí pé àtàwa mùsùlùmí o àti kìrìtẹ́nì o àti babaláwo ẹ so wọ́pọ̀ ká gba òmìnira ọ̀tá kan ṣoṣo la ní o òun là.